bẹ́ẹ̀ náà ni o èmi àti rẹ náà ni ògo ìmọ́lẹ̀ adíláwọ̀ gẹ́gẹ́ bí national anthem wa ṣe sọ. Elédùmarè náà tó ṣe wá ní ògo ó máa gbé wa dé ibi ògo wa, ìyẹn ni láti gba ilẹ̀ wa padà gbogbo àwọn arẹ́nijẹ. À ń tẹ̀síwájú nígbà tí màá pe màmá wa láti fún wa ní ọ̀rọ̀ ìkíni káàbọ̀. Lẹ́yìn náà barista Òdùmọ̀ṣù wọ́n máa gbé montage sí i. So mo fẹ́ ká máa ṣe ní kọ́mọ́nkóbó torí ọjọ́ ti lọ, a sì fẹ́ bá wa lákòókò àtúndé ó ti yẹ lọ. So màmá èyí ló kàn láti wà ní ọ̀rọ̀ ìkíni káàbọ̀. Ẹ ṣé gan ni. Good evening, ladies and gentlemen. All protocol observed as I greet you in the wonderful name of Eledumare. Our topics today become highly important, considering many of today's adults were either too young to understand the military incursion to government around Africa, and because many of them were not alive then. It has been said that those who do not know where they came from may not appreciate where they are, nor understand where they are going. Thus, it is responsibility of those who lived and experienced the military era to reminisce and teach today's adults some of the historical information they need for them to be well equipped to the path of shaping their world. It gives me great privilege and joy to present this special topic, military coup, the undesirable option, to our audience. I am convinced that the panelists will do justice to the topic. Please sit back and enjoy our program. In the meantime, kindly share our meeting link with your contact. Odùduwà á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Adéọlá kò ní da ilẹ̀ Yorùbá, ìwọ ńkọ́? Over to you, ma. Thank you very much, ma. Èmi náà ò ní dá ilẹ̀ Yorùbá o. Next item, barrister Òdùmọ̀ṣù. Bá a bímọ nílé olówó, oyè ò lè ṣèṣe olówó. Bá a bímọ nílé ọlọ́rọ̀, oyè ò lè rìnrìn ọlọ́lá, kó rìn yan fanda rìnrìn ọlọ́rọ̀. Ọmọ tá a bá bí ńlẹ̀ Yorùbá yẹ kó mọ ti fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá dékùndélẹ̀. Tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn ibi tó ṣe é mú yan gan tó dùn ún wò nílẹ̀ Yorùbá. Ẹ wo Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall kẹ́ẹ̀tún wò Kọ́gùsì níbi tó mi gbóná àti tútù ti pàdé. Ìdẹ̀rẹ̀ hill nínú odò ń kọ́ àtòkè Olúmọ lẹ́gbàá Aláké. Nání ohun ànílà nání. Ìdí ẹ̀ gan nìyí tí Yorùbá Nation Global Directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ àbámẹ́ta ọjọ́ sátidé fún gbogbo ọmọ Yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà ìṣe ìtàn ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa Yorùbá tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú ojúdere ò ní wu koríko àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí wọ́n pín kò kàn mí onítọ̀hún ò yọjú síbẹ̀ ní. Darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ sátidé ní dédé aago 3 ọ̀sán Nàìjíríà tàbí kó o darapọ̀ lórí Zoom fi àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí yorubaнаtionglobal.d@gmail.com. Ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube. Oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ́ ọmọ bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ àbámẹ́ta tọ̀sẹ̀ yìí. Kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í farílẹ̀yìn olórí ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀. Yorùbá ò ní parun, Yorùbá ò ní rẹ̀yìn láíláí. Yorùbá Nation Global Directorate lolùkéde.
I hated taking strong pain. Ṣé gan ìmọ̀ bá a ṣe sọ Yorùbá ẹ má bínú fún nǹkan tẹ́ ẹ gbé sí ìmọ̀ràn wa ni. Nǹkan tó kàn tàbá ṣe náà ni pé mo wá pé sìstá mi arábìnrin mi fún mi àpàdé láti fún wa ní ìròyìn àkójọpọ̀ káàkiri gbogbo àgbáyé. Ẹ ṣé gan ni, ẹ káàárọ̀ ẹ káàsán gbogbo ilé. Èmi ló kàn mo rí pé nínú chat room ẹnìkan demand pé ká ṣe gbogbo ẹ̀ ní Yorùbá, lóòótọ́ ni gbogbo àlọ́mọ Yorùbá. Ṣùgbọ́n bí mo máa ṣe kà láàárọ̀ yìí, ẹ gbà mí láyè, èdè Gẹ̀ẹ́sì ni màá fi ka news update ni. Ẹ ṣé gan ni. News update. We welcome you all to the 128th Town Hall meeting of the Yoruba Nation Global Directorate. This is a special bulletin and an appeal to ensure that our people are not plunged back into the dark eras of military despotism. The news came to us of recent coup in Niger Republic, which successfully truncated a democratically elected government of that nation. We further understand this is becoming a trend in Africa, as some African nations has shown politicians are not learning from history. And the latest developments in some African nations are indicative of the fact that Africa and Africans may not develop as expected. We daily hear of escalating, skyrocketing inflation in Nigeria, which is forcing untold hardship on our people. We respectfully ask our people to form or join a cooperative to enable them cope with the sustaining worsening economic climate. Our people should resist attempts by anyone in diaspora to extract money from them for whatsoever reasons. The situation now is what our elders call Orishabole Bimi, Semibosebami, Odua de Wao, Ade Biluwa, Yemikoni Da Ile Yoruba. Gone. Over to you, Sister Owumi. Ṣókí ìròyìn ní ṣókí nìyẹn o. Mo rò pé ó máa pọ̀ gan ni onílé sọ pé káàkiri gbogbo àgbáyé. Ìgbọ́n ṣókí lọ́bẹ̀ oge òun lè fi ṣe. So kókó inú ìwé ìròyìn òun lè kà fún wa yẹn. Ẹ ṣé gan ni. Màá pe màmá wa arábìnrin Yẹmisí Fádáhùnsí ògùn lànà. Màmá máa bá a ṣe appeal for funds. I hope she's in the house. Ó ti sáré kàn mí nìyẹn. Ó ti kàn Èmi ní ló o. kàn. Ó ti kàn ní o. Ó dà. Ẹ káàsán, àmì ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Níbikíbi tí ẹ̀yin bàbá àti ìyá wa, brother and sister bá ti ń gbọ́ wa. Ọlọ́run àlàáfíà, á fàlàáfíà kárí gbogbo wa o. Ọ̀rọ̀ mi, àtúndé bá ṣe máa ń dé nípa ọ̀rọ̀ olówó dé ni o. Owó ní tí òun ò bá ti sí nílé, kéèyàn kankan kó má dábàá òun. Ìwé mímọ́ wa Báíbù náà ní owó ni kẹ̀kẹ́ ìyìn rere. So bí àbádẹ̀ ṣe wá ń wa ló wá yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n lákòókò yìí, a máa sọ̀rọ̀ nípa owó dídá àti directorate bí a ṣe máa ń sọ ní ọ̀sọ̀ọ̀sẹ̀. A ní gbára wa lákòókò púpọ̀. Gbogbo wa la mọ̀ pé ẹnu òfo kì í dún yànmùyànmù. Mo dẹ̀ gbàládùra fún gbogbo wa ibi táwọn ẹgbẹ́ wa bá ti ń náwó àníná agídí àníná ojú ń bẹ̀. Àwa náà á rí ọwọ́ yọ láàrin ẹgbẹ́ àti ọgbà. Ó wà very important láti kí a dá owó sí orí ìkànnì yìí nítorí ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ̀yin brothers and sisters wa, ẹ mọ̀ bá ṣe ń ṣe owó wa, kì í ṣe pé
bóyá àwọn directorate ló ń ná. À ń ṣe sí ọ̀nà ẹ̀tọ́. Gbogbo àwọn tó dẹ̀ ń dáwó náà mọ ibi tá à ń ná owó sí. Wọ́n máa ń gba statement yẹn, ẹni tó bá request fún ó máa gba statement. Kò sí pé bóyá nǹkan kan rújú nú ẹ̀. And most of àwọn tó dẹ̀ wà ní directorate wọn sí ní account department. So àwọn tó wà ńbẹ̀ tẹ́ bá pè wọ́n tó bá pé ó ní nǹkan tó rú yín lójú lówó tẹ́ dá, wọ́n á ṣàlàyé ẹ̀ fún yín. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó bá pọnmi sí kànga oníkànga, Ọlọ́run ló máa ń pọnmi sí kànga títí ẹ̀ náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé iṣẹ́ yìí lárugẹ. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa. Gbogbo wa la pariwo ńgbà tí ọ̀rọ̀ Lagos no be man's land, it's not a man's land, it's not kinní kan. Torí pé a kàn lè máa pariwo Yorùbá nation kan gba olórí ìlú wa lọ́wọ́ wa. A dẹ̀ ti ṣe yẹn, ó ti parí. A tún sọ́pọ̀tì bàbá wa Tinubu, ṣùgbọ́n nǹkan tó ń lọ lọ́wọ́ ń sìn ó ti ń kọjá àmúmọ́ra àwọn èèyàn tó wà ńbẹ̀. Most especially àwọn tí wọn bá ní èèyàn ní abroad tó lè fún wọn lówó láti jẹun. Ẹlòmíì oúnjẹ ó ti di nira fún, kò lè rìnrìn àjò tó wù. So ìyẹn ni a ṣe ní dákẹ́. A lè dákẹ́, a gbọ́dọ̀ dá owó ká lè fi ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe kó tó di pé a máa gbàlú wa. Because tá a bá rí owó fi ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe, àwọn security wa máa lack. Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń dìde tán ń ṣèrànlọ́wọ́ díẹ̀díẹ̀ tí wọ́n lè ṣe, ó máa sú wọn náà, ó máa rẹ̀ wọ́n. Ṣé ẹni tí ò tí ì rówó jẹun ló fẹ́ rí owó fi ra epo sí mọ́tò àbí fi lọ máa ra ọ̀kadà? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe gbogbo abiyamọ. Mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ gbogbo wa, torí gbogbo wa náà la lọ́mọ. Gbogbo wa la dẹ̀ fẹ́ káwọn ọmọ wa ṣoríire. Ẹ jọ̀ọ́, mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ gbogbo wa. Ẹ jẹ́ ká tọwọ́ bọ̀. Kò sówó tó pọ̀ jù, kò dẹ̀ sówó tó kéré jù. Àwọn ìyá àti bàbá wa kan wà tó jẹ́ pé oṣooṣù ni wọ́n ti ṣe ní direct debit. Wọn ò wẹ̀yìn wò. Irú èèyàn tó bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn kò kí ń lack. Wọ́n ní inú Olúwa dùn sí onínú dídùn ọlọ́rẹ. Ẹ jẹ́ ká finú dídùn, ká fi ayọ̀, ká fi ran àwọn tiwa lọ́wọ́, kí gbogbo wọn kán mókè. Bẹ́ẹ̀ tiẹ̀ kéèyàn kankan má tiẹ̀ kí yín pé thank you, Ọlọ́run máa kí yín. Táwọn ọmọ tiyín náà bá lọ, wọ́n máa rí aláàánú. Ẹ jọ̀ọ́, ní èní yìí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ ràn wá lọ́wọ́. Ẹ bá wa gbé. Ẹ bá wa ṣe ní orin tó ń kọ ní Yorùbá ní Nàìjíríà tẹ́lẹ̀ pé kémi gbé. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé kémi gbé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé Yorùbá nation yìí lárugẹ. Ẹ jẹ́ ká gbé directorate yìí. Ẹ bá wa fi owó bá wa lò, kẹ́ mọ̀ pé rere lolúwa. Ẹ mọ̀ pé kọ́bọ̀ yín kò ní bọ́ sí àpò anybody ju nǹkan tẹ́ fẹ́ kí a fi ṣe. Mo dẹ̀ gbàládùúrà pé Olúwa máa ran gbogbo wa lọ́wọ́ o. Àárí náà, àárí lò, àárí jẹ, àárí mu. So ní èní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa rí kí owó máa flow. Ó ní $10, ó ní $20, ó ní $50, ó ní $100, ó ní $200, ó ní $1,500. Owó ení tere èjì tere, òun ló pè lówó. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o. Àwa directorate náà àkáwọ́ gbénú o. Àwa náà ń ṣe ìwọ̀nba táwa náà lè ṣe ní kọ́nà tiwa. A kàn kí ń fi pariwo síta ni. But trust me pé we are trying our best. Ẹ jọ̀ọ́, àwa kàn fi ṣe pé kò kí ń ṣe gbogbo aṣọ la máa ń sá lóòrùn. Àwa náà ń ṣe ìwọ̀nba tá lè ṣe lápò ara wa. Mo ṣe pé bóyá a kàn tì í sí ojú agbami tá ní tá à ń sọ máa jó lọ, mò ń wẹ̀yìn á. Bí ẹ ṣe ń wẹ̀yìn wa làwa náà ń wẹ̀yìn yín. Àjọjọ ń dani. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹni tó bá ní owó tó fẹ́ dá lénìí, kẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní rí àyípadà. Mo mọ̀ pé àwọn kan ti dá owó tó jẹ́ pé wọ́n ti dá sí ọwọ́ àwọn wrong people.
tó jẹ́ pé ó ti discourage wọn. Ṣùgbọ́n tá a bá wò bẹ́ẹ̀, téèyàn ò bá ra irọ́ kò ní ra òótọ́. A ti ra irọ́ lọ, so ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ra òótọ́. Ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ṣé gan ni o. So a máa retí yín o. Ẹ ṣé o, a dúpẹ́ o, màmá wa Yẹmisí. Àmọ̀tẹ́kùn so funny. So next item, màmá ti ready, màmá wa arábìnrin Abíọ́lá Òtúnṣílé. Mo kí gbogbo ilé o, mo kí wa lọ́kùnrin lóbìnrin, mo kí gbogbo wa ní dédé àsìkò ibi tí a bá wà. Mo máa pe àwọn tó máa bá wa jíròrò lénìí. So àwọn akin lẹ́ni àkọ́kọ́, àwọn náà ni Mr. Samson Adémóyè, also known as Àmọ̀tẹ́kùn, brother Àmọ̀tẹ́kùn. Then Barrister Tinúọlá Akínsọlá and Prince Túnjí Adéẹ̀kọ́. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé àwọn orúkọ yìí. So kàn wá bá wa jíròrò nípa nǹkan tí a fẹ́ sọ tó dálé lórí lónìí. Ẹ ṣé gan ni o. Ṣé wọ́n ti wọlé? Mo gbọ́ tí mọ̀mí Fádàhùnsí sọ pé brother Àmọ̀tẹ́kùn wà níbì kan lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀. Wọ́n ti wà ńbẹ̀. Okay. Tán bá ti wà ńbẹ̀, ká bẹ̀rẹ̀ ní pẹrẹwu kán fojú wọn hàn. Sister Tinu, can you please raise up your hand? Oh, Yeah, thank you. ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ Yes, ma, welcome. mọ́mì wa ẹ káàárọ̀, ẹ ṣé gan. Prince? Ṣé mọ́mì Sàlámì, yes ma, ẹ kú jókòó gbogbo ilé. Yes. Prince, ẹ jọ̀ọ́ tán fídíò yín, Prince. Prince Adéẹ̀kọ́. Prince, ẹ jọ̀ọ́ tán fídíò yín. Mr. Apata, Ellie, continue, Mark with Prince. Worry one online, but for some reason, his video is not on. All right. Mo kí gbogbo wa kú ìjókòó láti ẹ̀ẹ̀kan. Mo dúpẹ́ fún àǹfààní yìí láti ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n àti ọ̀mọ̀wé. Ìtumọ̀ adjective ni kí n pè omi adjective ní Yorùbá, ẹ má bínú tí mo tún fi lè qualify wọn. Gbogbo àwọn tí a kèlé wọ́n máa wá amòye Tinú Akínsọlá, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ kú ọjọ́ mẹ́ta sister mi, yes ma. Nice to see your face again. Ẹ ṣé. Akúṣẹ́ ìlú wa. Yes ma. Arákùnrin wa Sam Ọláolú Àmọ̀tẹ́kùn ni mo rí. Ẹ kú ìjókòó sà. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ káàsán gbogbo. Ẹ kú iṣẹ́ takuntakun. Olúwa mú wa dé ilẹ̀ ìlérí wa o. Àmín. Láàyè ìgbé òkun arọ̀bẹ̀ lágbára ìgbìmọ̀ rẹ̀ àtàwọn àti ìdílé wa. A máa tẹ̀síwájú náà ni. Mo ní àwọn kókó ọ̀rọ̀ kan tí a máa gbé yẹ̀wò. Ó dẹ̀ dá lórí topic ti òní. So tí ẹ gbà mí ní ààyò èdè Gẹ̀ẹ́sì àti Yorùbá náà ni mo máa fi ka àwọn nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò síta. So as much as ẹ bá lè ṣe ní Yorùbá ó máa dáa, ṣùgbọ́n sometimes èdè bọ́lọ̀ ṣe ṣèdè wa ó máa ń flow wọnú gbogbo èdè gan pàápàá tó dẹ̀ bá kọ́ máa bẹ̀rẹ̀ fọlẹ̀. So bí a bá ṣe lè ṣe é, so máa kọ́kọ́ kà á ní èdè Gẹ̀ẹ́sì, màá wá tún kà á ní Yorùbá. So tàkọ́kọ́ lọ báyìí ó ní it may be inappropriate to assume that everyone within Yoruba nation understand the meaning of military coup. And considering many of today's activists were young or were not even born during the military era, we therefore kindly ask you, our panelists,
to tell us what it's meant by a coup. Ẹ jẹ́ kí n kà ní Yorùbá. Mi ò fẹ́ràn wípé gbogbo wa la mọ ìtumọ̀ ìgbà ìjọba pẹ̀lú ipá, gbígba ìjọba pẹ̀lú ipá tí àwọn ọmọ ológun máa ń ṣe. Kí ni gan-an là ń pè ní ìfipá gba ìjọba àwọn ológun? Má bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Àmọ̀tẹ́kùn. Bí ẹ lè bá a sọ ní ṣókí lórí. Ẹ ṣeun. Ó dàbí pé ẹ ti sọ̀rọ̀ náà, ẹ dẹ̀ ti túmọ̀ ẹ̀. Ìfipá gba ìjọba, simple straightforward way láti fi lè describe military coup nìyẹn. However, reason tí àwọn kan fi máa jókòó tán máa ní àwọn máa fi ipá gba ìjọba, ìyẹn gangan ni issue à lọ́wọ́lọ́wọ́ báyìí, because a ti rí one or two states tó yẹ pé wọ́n fi ipá gbàjọba tó lè yẹ pé it was for a good cause, but most especially eléyìí tó bá ń ṣẹlẹ̀ ní Africa kò lead sí anywhere tó jẹ́ pé a lè sọ pé a fi ní political, economic or social development. Good case lọ́wọ́lọ́wọ́ ní Niger Republic tó ṣẹlẹ̀ nísìnyí, but ká fipá gbàjọba kéèyàn níbọn lọ́wọ́ kéèyàn dẹ̀ rí pé mo lágbára kó take over. Is it for the good of the people or ṣé àwọn military náà kàn fẹ́? This is where we need to go. So bẹ́ẹ̀ mi ṣe lè describe in few words ni ẹ ṣeun. Ẹ ṣeun. Màmá wa ti ná. Ẹ ṣé gan ni, ẹ kú ilé gbogbo ilé, ẹ kú ìjókòó, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, gbogbo ibi tẹ́ wà. Ẹ ṣé gan ni, it's good to see everybody again. Bàbá wa Àmọ̀tẹ́kùn wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní wọ́n bá wa define ẹ̀, but nínú ìbéèrè yín of course ẹ̀yin náà ẹ ti sọ, Màmá Àpáta ẹ ti sọ nǹkan tí ó mean ìfipá gba ìjọba, which is cool, and mo kàn kankan tó dà pé ẹ béèrè pé kí ló mean àbí question yín nìyẹn. So nínú ìbéèrè yín náà ni ìdáhùn yẹn wà, but bí Àmọ̀tẹ́kùn ṣe sọ lẹ́ẹ̀kan pé ìfipá àti pé bóyá kéèyàn kàn wo kí ni ó jẹ́ impact ẹ̀ lórí àwọn èèyàn, bóyá lórí àyíká wa ni o, society, community, àbí lórí iṣẹ́ ọrọ̀ ajé, which is economy, àbí lórí àwọn òṣèlú, which is political arena. And tá bá ń sọ̀rọ̀ politics, a máa sọ eléyìí tó jẹ́ titilé gangan, domestic, which is Nigeria entirely, and then a sọ nípa ti internationally náà tó jẹ́ àwọn ìlú tó wà káàkiri gbogbo ìlú àti ìlú tó ń pè ní àwọn tó ti lajú tán o, àtàwọn tó ṣẹ̀ ń lajú o, àtàwọn tó tiẹ̀ tí lajú rárá, wọ́n ṣe qualify nìyẹn. So but Nigeria jẹ́ ìkan a lè sọ pé à ń dìde ni, torí àbá sọ pé àwa náà ti dìde àti débi tó yẹ ká dé, ṣùgbọ́n nítorí gbogbo àwọn ìwà tó ń ṣẹlẹ̀ káàkiri, especially pé military lè sọ pé àwọn fẹ́ dìde, àwọn fẹ́ gba ìjọba. So kí ni à ń pè ní ìfipá? Ìfipá yẹn ká tẹ̀ mú wá sílé lọ́dọ̀ ara wa pé mo fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, mi ò tọrọ àyè lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ ní ó ní nǹkan kan tó wà lọ́wọ́ ẹ̀, bóyá mo fẹ́ mu mi ni, mo dẹ̀ wọnú ilé onílé, mo dẹ̀ lọ mú omi yẹn, mo dẹ̀ mu ní tipátipá. Kí n tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, of course mo láti ní nǹkan kan tí mo ti jẹ tẹ́lẹ̀ ikùn mi, so tó máa fi lè jẹ́ kí n wọlé onílé, kí n lọ bu omi ẹ̀, kí n dẹ̀ mú tipátipá. So nǹkan tí mo jẹ tẹ́lẹ̀ inú mi yẹn, bóyá mo níbọn ni o, bóyá mo lóògùn àbí gbékúdé àbí nǹkan kan àbí ìṣíjú kan àbí nǹkan kan tí mo máa ní ó yá gbogbo ẹni tó wà nílé yóò máa sun oorun àsùn fọnfọn ni kó tó lè di pé ẹni yẹn máa gbà mí láàyè, bóyá kò tiẹ̀ mọ̀ mí rí, bó tiẹ̀ mọ̀ mí gan, mo láti tágò
kí n tó wọnú ilé kí n tó lọ bu omi ẹ̀. So ní tá bá gbé padà wá sí tìtìjọba, àwọn tá à ń sọ wípé wọ́n ń fi ipá gba kinní lọ́wọ́ wa, àwọn sójà, àwọn tí ó jẹ́ wípé wọ́n ti fún wọn ní ohun tó fi ń jà nínú ogun, kò ń ṣe nílùú. So ohun tó fi ń jà yẹn, ìbọn o, whatever tó lè jẹ́, òun ni wọ́n fi wá máa fi gba ìjọba lọ́wọ́ àwọn tí wọ́n ń òṣèlú láì tọrọ gáfárà, láì tiẹ̀ béèrè nǹkan kan lọ́wọ́ àwọn aráàlú bóyá ó dáa àbí kò dáa. So èmi máa dákẹ́ ń bẹ̀ yẹn náà. Ẹ ṣé gan ni màmá wa àti ẹ̀yin àti bàbá Àmọ̀tẹ́kùn, ẹ ti yànnàná ẹ̀ fún wa kí ni gan tó ń jẹ́ ìfipágba ìjọba pàápàá ti àwọn ológun. Ohun kejì tí a máa gbéyẹ̀wò ó pa wọlé ìbéèrè àkọ́kọ́ yẹn, òun náà ni pé tí a bá wò àwọn ológun wọ̀nyí wọ́n máa ń ó ní ìdí tí wọ́n fi máa sọ pé àwọn gba ìjọba tipátipá, ṣùgbọ́n mo fẹ́ ká gbé yẹ̀wò ǹjẹ́ ìdí tí àwọn ní reason wọ́n fi lè sọ pé àwọn fi tipátipá gbàjọba kan lé ẹni tí wọ́n fi tọ́yàn sórí àlééfà, wọ́n fi tipátipá lé kúrò. Ǹjẹ́ ìdí táwọn gbé kalẹ̀ ǹjẹ́ ó tọ̀nà, ǹjẹ́ ó nípọn tó bẹ́ẹ̀ ló fi jẹ́ pé ó wà láti wípé kán fi ipá gbà á? Ǹjẹ́ àwọn nǹkan àléébù tí àwọn ológun fi ń gba ìjọba le tó bẹ́ẹ̀ tó fi jẹ́ kí wọ́n fi ipá gba ìjọba? Màmá wa Tinú, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣíde ọ̀rọ̀ eléyìí. Ẹ ṣeun. Kí n tẹ̀síwájú nínú bí mo ṣe bẹ̀rẹ̀ àgbékalẹ̀ mi lẹ́ẹ̀kan. So ẹ sọ pé ǹjẹ́ ó nídìí tí wọ́n máa fi ń sọ wípé wọ́n máa gbàjọba àti pé kí. Ǹjẹ́ ìdí yẹn ó ṣe Ẹ dẹ̀ sọ pàtàkì pé bóyá ó ṣe pàtàkì, yà torí mo kọ́lẹ̀ ẹ̀kọ́ reasons, and then mo ní bẹ́ ṣe ń sọ Yorùbá yẹn kélekèle lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, tenable, viable, warranted, justiciability. So mo kọ́ síwájú ara mi pé nǹkan tó máa mean fẹ́mi nìyẹn, àbí ṣé ó tọ̀nà bẹ́ẹ̀ ni. Okay ma. So a máa ń sọ wípé kò sí ìdí kankan tó fi gbọ́dọ̀ wà wípé ológun máa wọ̀lú, torí inú barracks ni wọ́n sọ pé kólógun máa gbé. Wọ́n dẹ̀ ń sọ wípé kólógun kó má fi ogun ja ìlú ẹ̀, torí tá bá fẹ́ jagun ta need àwọn ológun. A kì í bára wa jà, kò kí ń sí infighting àbí civil war téèyàn máa pe ológun kó jáde, ṣó ti yé yín? So ológun ó máa ń jáde nígbà tí ìlú míì bá kó ogun wọ ìlú tọ̀dọ̀ tèèyàn, bó ṣe yẹ kó rí nìyẹn ideally. Ṣùgbọ́n àwọn ìdí kan wà tó jẹ́ pé èèyàn máa fi sọ nígbà míì o, ní àwọn ìlú tó jẹ́ pé tán bá ronú jinlẹ̀, ó lè jẹ́ pé a lè sọ pé ó dáa pé okay, ológun ẹ wá gbàjọba, bóyá ẹ lè tún lù ṣe o, kí lẹ fẹ́ tún ṣe o, bóyá nǹkan ọrọ̀ ajé ìlú kò ṣeé ṣe mọ́ ni, wípé gbogbo àwọn olóṣèlú tí wọ́n ti gbé sórí àlééfà, bóyá wọ́n ti ń ṣe ìmẹ́lẹ́, wọ́n ti ń ṣe ìmọ̀tara ẹni nìkan, wọ́n ti ń ṣe ìwà wàrà, wọ́n ti ń ṣe gbogbo ìwà pé ta ló máa mú mi, wọ́n ti ń ṣe pé káwọn kó jẹ́ pé àwọn nìkan náà ń yó, bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹnìkọ̀ọ̀kan, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn tó wá jẹ́ pé ọmọ tálákà àti gbogbo àwọn tí wọ́n níṣẹ́ tí wọ́n tiẹ̀ ń ṣe kàn lówó, wọn yóò bọ̀tẹ́ bí ò pa wọ́n o, ṣùgbọ́n wọ́n ń rí jẹ, wọ́n ń rí ná, wọ́n ń rí lò, ọrọ̀ ajé ń lọ síwájú, àlàáfíà wà nílùú, kò sí wípé wọ́n jí mi gbélé ni o, àbí wọ́n jí ọmọbìnrin kan gbé níbì kan, àbí ìyá àgbàlagbà tó ń lọ fipá bá lò ó, àbáwọn kan wá láti ibì kan o, tí wọ́n kàn tiẹ̀ wá ní pé dandan o, àwọn máa jẹ́ kí ìlú yín àtàdúgbò yín kó má ṣe gbé fún yín, wọ́n tiẹ̀ máa tún wá lé wa síta nǹkan tí a rí ọlọ́pàá tó jẹ́ ọ̀rẹ́ aráàlú
tá a fi sí orí àlééfà pé kán máa ṣe ìṣọ́ wa o nǹkan kan táàrí wọn kán lè ṣe protection kán lè ṣe ààbò fún wa nǹkan kan so gbogbo àwọn irú nǹkan mẹ́rin àbí pé even níta ìlú wa mo lè sọ pé ìta as in outside of the country ni mo mean pé ká sọ pé Benin even ní Benin kó jẹ́ bá ṣe jẹ́ neighbor sí Benin yẹn ní Nàìjíríà ká sọ pé even níta àwọn èèyàn ò tiẹ̀ fẹ́ rí wa wọn ò fẹ́ rí mi wa látàn wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú àti bí wọ́n ṣe ń ṣe ìjọba wa ní ìlú wa o nǹkan kan pé so wọn ò tiẹ̀ fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú wọn rárá ká má tí wàá sọ àwọn òyìnbó àti gbogbo wọn káàkiri so gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó lè fà á tí àwọn kan tó jẹ́ àwọn aráàlú wọn máa sọ pé bóyá wọ́n ń sọ ni o pé ẹ jẹ́ kólógun tiẹ̀ dé kólógun ṣe kinní kan kó gbàjọba ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé tólógun bá dé tó bá fi ipá gba ìjọba gbogbo nǹkan ló máa dàrú láti ilẹ̀ sókè ni o àbí látòkè sílẹ̀ kò sí nǹkan kan tó máa wà láàrin kí ni mo ṣe ń sọ bẹ́ẹ̀ yẹn ni pé effect ni mo fẹ́ sọ ń sìn tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé ká bẹ̀rẹ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀ ṣé nígbà tí ìjọba òṣèlú ẹ jẹ́ ká wà ìdílé ìjọba òṣèlú ó wà lórí àlééfà àwa la fi ọwọ́ wa yàn wọ́n they are democratically elected a lọ dìbò in an ideal society ni mo sọ pé àwa la lọ fi ọwọ́ wa dìbò fún wọn o àwa la sọ wípé òkè ẹ wá kẹ wá ṣe ìjọba lórí wa o àwa la yan ààrẹ la yan ẹni tó wà ní ìjọba ìbílẹ̀ ìjọba ìpínlẹ̀ gbogbo wọn àwa la yàn wọ́n àwọn tán tún máa lọ ṣojú wa ní ìjọba àpapọ̀ àwa náà la yàn wọ́n torí a ti tẹ̀ka now nǹkan tó dẹ̀ jẹ́ ẹ̀dùn ọkàn wa àti nǹkan tá a bá fẹ́ ló yẹ kí wọ́n máa ṣe fún wa àwọn civilian yẹn wọ́n dẹ̀ ń ṣe gbogbo pé èmi ni head of department bí àwọn commissioners àwọn ministers gbogbo wọn yẹn nígbà tá a ti yan ẹni tó wà lórí wọn tá a ti yan olórí nípínlẹ̀ níbílẹ̀ gbogbo wọn so ó automatically mean pé àwa náà la yan àwọn yẹn because olórí ìjọba yẹn ló máa wo àwọn tó ń qualify pé wọ́n ti ṣerú iṣẹ́ yìí rí ẹ jẹ́ ká mú ilé kó ṣe àlééfà yìí àbí wọ́n ti ka irú ìwé báyìí experts in the field bóyá pé wọ́n fẹ́ ṣọ́ port wa ni o àbí àwọn tí wọ́n ń ṣọ́ ọ̀nà or minister of works gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn a ti mọ̀ wípé engineer lélẹ̀ kíní lélẹ̀ ó dẹ̀ ti ṣerú iṣẹ́ báyìí rí ó ti gba oyè níbì kan rí kì í ṣe pé ó gba oyè nìkan but a ti rí iṣẹ́ tó ṣe ó ṣòótọ́ pẹ̀lú iṣẹ́ tó ṣe number one ó dẹ̀ kún ojú òṣùwọ̀n nínú iṣẹ́ tó ṣe so gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kárí ní civilian ideally ni o but nígbà tó bá jẹ́ pé gbogbo àwọn civilians yìí ta kó wá sí pé òkè àwa la fi ọwọ́ yàn yín nǹkan ká tẹ̀ka fún yín o tí wọ́n wá ṣe gbogbo ohun tó yẹ kán ṣe fáráàlú ebi ń pa aráàlú wọn ò róúnjẹ jẹ wọn ò rí lè tajà wọn ò ní ìfọ̀kànbalẹ̀ wọ́n ń pa wọ́n ní gbèjègbèjọ wọ́n ń bá wọn sùn ní pẹ̀lúpá oríṣiríṣi nǹkan hílàhílo ló bá lò inú wọn máa rò pé bóyá tí ológun bá tiẹ̀ kúkú wọlé bóyá gbogbo eléyà á kúrò but àwọn nǹkan tí wọn ò ní rò ní wípé ológun bá wọlé number one bí àṣeyàn tẹ́ bá wo ní constitution Nigeria or any country's constitution wọ́n máa ń fún wọn ní pé qualifications àti educational level àti experience àti bóyá citizenship eligibilities ni mo ń try láti sọ pé àwọn criteria kan máa wà tó máa fi yan pé òkè tó bá fẹ́ jẹ́ local government chair o irú nǹkan báyìí ló gbọ́dọ̀ ní iye ọmọ ọdún báyìí dẹ̀ ní irú nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ pẹ̀lú nǹkan
a ti wo àyẹ̀wò certificate ẹ gbogbo nǹkan kan tó ní òkè òṣèlú tó belong to party ẹ wọ́n wá yàn sílẹ̀ o òkè òun la fẹ́ dìbò fún o ká tó ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ but nítológun àwọn officers nínú military now máa padà sí Nàìjíríà àti Africa ní most often àwọn ológun tán wà ní ìlú wa nílẹ̀ adúláwọ̀ ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn nílẹ̀ adúláwọ̀ wọn kì í ṣe ológun bíi ti ìlú àwọn tán láwọn làjú díẹ̀ because nínú ológun níbi tán ti làjú díẹ̀ ẹni tó bá jẹ́ ọ́físà tó jẹ́ colonel at least colonel nínú ológun á ti lọ síléèwé á ti kàwé á dẹ̀ ka management mọ́ nǹkan tó ń kà so wọ́n ṣe ń ṣe béèyàn ṣe ń ṣe àgbékalẹ̀ nǹkan béèyàn ṣe ń gbé àwọn èèyàn ṣe ìjọba lórí wọn àbí béèyàn ṣe ń ṣe tó nǹkan kó gúnrégé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n á ti kà á ṣùgbọ́n tẹ́ bá wo tàwọn ológun àwọn ológun ń karú nǹkan bẹ́ẹ̀ yẹn ní àwọn tilẹ̀ adúláwọ̀ wa so wọn ò dẹ̀ rí ju iwájú wọn lọ pé òkè ìyà ń jẹ àwọn aráàlú ìyà ń jẹ àwọn aráàlú ṣùgbọ́n kì í ṣe pé àwọn náà fẹ́ débẹ̀ wọ́n fẹ́ ṣe ẹ̀tọ́ fáráàlú àwọn náà fẹ́ jẹ tiwọn ní tá bá wá padà lẹ̀ sẹ́yìn nílùú wa tá ti wá tẹ́ bá wo ìgbà èmi mọ̀ pé ìgbà tí mo wà ní law school nígbà yẹn ni ọ̀rọ̀ June 12 kìíní kan tó fẹ́ ṣẹlẹ̀ kó tó tún di pé àwọn ológun gbogbo wọn tán ló ṣe oríṣiríṣi tán máa ṣe mo mọ nǹkan tí àwọn èèyàn go through wọ́n á nípa àwọn fẹ́ ṣe báyìí fún yín but wọn ò ní ṣe é in fact àwọn títí wọ́n tún máa peléke ni wọ́n máa múyàn wọ́n máa fẹ́ pààyàn láì nídìí bó ṣe máa fẹ́ sọ pé wọ́n fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yàn kò ní sí pé o fẹ́ lọ sí kóòtù o wọ́n fẹ́ lọ dájọ́ ẹ o àbí nǹkan marshal ní court marshal náà máa ṣe tribunal tí ó jẹ́ pé àwọn ara wọn náà máa yàn síbẹ̀ tí ìwọ tán ní pé o ti dáràn wọn ò ní gba ọ̀rọ̀ lẹ́nu ẹ lọ títí so títí ìwà ológun yẹn náà máa ṣe ìgbà míì ẹni tí ò ṣẹ̀ máa ń jìyà aláìṣẹ̀ innocent person wọ́n máa pa láì nídìí nítorí pé ológun ni ìjọba ológun àwọn tó ń dẹ̀ kájú nǹkan bóyá primary six àbí nǹkan náà máa ń sábà gbé náà máa ń kóra wọn jọ pé àwọn fẹ́ gbàjọba àwọn tó granny máa ń sọ pé àwọn tó ju wọn bá rí table as in qualified people expert people ò ní rí àwọn yẹn kan láwọn kó jọ àwọn officers the generals real generals core generals wọn ò ní bá wọn sínú gbogbo kìíní yẹn so táwọn bá gbàjọba èmi ni pé a fẹ́ fihàn tó competent àbí tó ká ojú òṣùwọ̀n tó fẹ́ wá ṣiṣẹ́ fún ìlú tó fẹ́ ní pé okay engineering kan báyìí la fẹ́ ṣe ń bì yìí o ọ̀nà yìí la fẹ́ ṣe báyìí la ṣe fẹ́ gba a ṣe fẹ́ ṣe pé kí a máa ṣe ọrọ̀ ajé o àbí kí àwọn èèyàn ohun ọ̀gbìn o ibi yìí ni ó yẹ ká gbà o wọn ní competence yẹn the qualifications the degree pàápàá wọn ní láti lè support or justify wípé wọ́n fẹ́ gba ìjọba yẹn wọ́n tún máa set wa padà sí time ni wọ́n máa dá wa padà bíi pé a ṣì wà ní àìlàjú 20-30 years back ló tún máa set wa padà àwọn gan jalè ìjàlè tí wọ́n tiẹ̀ ní ò ṣe kó so in all ramifications téèyàn bá wò wọn ò ní experience pé wọ́n ń tòlù sójà ò ń tòlù sójà máa ń dà lóru ni so dẹ̀ lè blame wọn so but tẹ́ bá ní kán wá gbàjọba wàhálà la gbé sọ́wọ́ ẹ ṣé. ẹ ṣeun gan màmá wa amòfin tilẹ̀ bá wa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ tẹ́ ìyànnà náà fún wa ṣùgbọ́n mi ní dúró ń bẹ̀ o màá kọjá lọ sí ọ̀dọ̀ bàbá wa Àmọ̀tẹ́kùn lórí ìbéèrè kan náà bàbá ṣé ẹ ní ìbéèrè yẹn sílẹ̀ tàbí kí n tún kà.
ó dà possible pé ṣé benefit wà kí military gbàjọba. Benefit kan actually kì í ṣe benefit. Ìdí tí wọ́n fi gba ìjọba ǹjẹ́ ìdí yẹn le tó bẹ́ẹ̀ ṣé nǹkan tó yẹ kó wọ́n ti torí ẹ̀ gbà ni. Nígbà tí wọ́n bá sọ pé wọ́n punish èèyàn ṣé nǹkan tí mo ṣẹ̀ tó measure up to sí punishment kan fún mi yẹn. Gbogbo ẹ̀ náà ó dá lé lórí perspective bí kálukú bá ṣe ń wò. Ṣé ìdí kan fi ṣe ó rọgbọ ó depend lé bí structure government yẹn bá ṣe rí. Tí justice system wọn bá dáa, tí legislature wọn bá dáa, then ó possible kéèyàn sọ pé reason tó fi gbàjọba kéèyàn wá máa bẹ̀rẹ̀ sí máa try láti balance ẹ̀ láti bèrè question yẹn. Now, for instance, bàbá yìí Mugabe ó fẹ́ yọ vice president ó fàyà ẹ̀ ó fẹ́ gbéyàwó ẹ̀ síbẹ̀. Now, kí ni constitution ìlú yẹn sọ? Mi ò rò pé ó accept it. At the end of the day, military coup ṣẹlẹ̀, wọ́n yọ bàbá Mugabe kúrò ńbẹ̀. So that ẹ má bínú ẹ jọ̀ọ́, ẹ fún mi 2 minutes. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Very bad part. Okay. Ẹ má bínú, Ọlọ́run má jẹ́ ká gbàlejò ọ̀ràn. Anyway, bí mo ṣe ń sọ lọ, so the whole idea ó depend lé strength system àti bí system bó ṣe ń deal pẹ̀lú ọ̀bí aráàlú ṣe ń deal pẹ̀lú situation. Now, ẹ jẹ́ ká padà wálé Coup 1966 for instance nísìnyí eléyìí máa wà contentious díẹ̀. Èmi ò believe wípé Coup yẹn necessary, Coup Igbo kò necessary. Now, excuse wọn ni pé corruption pọ̀ and all of that. But we all know why pé ọ̀rọ̀ corruption là ń sọ. Kò likely kí àwọn externals wọn náà máa ṣe coup tó bá yẹ pé ìlú wọn ló ń thrive bí western region ṣe ń thrive. Kò likely. So ìgbà míì excuse me ìgbà míì ó wà reasonable ó wà understandable. It then becomes a matter of last resort. So each situation would depend the ìlú tá a bá ń sọ, circumstances tó wà níbẹ̀. Some of them may be very, very reasonable. Another one ká lè sọ pé ó wà reasonable ní eléyìí tó ṣẹlẹ̀ pẹ̀lú ní Philippines pẹ̀lú Ferdinand Marcos. Tí Ferdinand Marcos tó pa ìyàwó obìnrin tó take over, Cory whatever. So system weak because justice system wọn ò dá in this particular case ló fi lead the situation in. And then kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe sójà kò sí béèyàn ṣe fẹ́ ṣe sójà tó jẹ́ pé kò ní máa ní power trip. There are times tó yẹ pé sójà kan ò pé ẹ wò kíní yóò dá báyìí kò dá báyìí. But ẹ má tún jẹ́ ká gbàgbé pé sójà náà tá à ń sọ citizen làwọn náà. So the whole thing ó wà complex bákan but at the same time ó depend the region tí ẹ̀ bá wà ìlú tá a bá ń sọ̀rọ̀ ẹ̀ and all of that. Eléyìí tó ń ṣẹlẹ̀ ní Niger Republic mò ń follow yẹn bákan ó dẹ̀ wá interesting nǹkan tó ń ṣẹlẹ̀. For instance nísìnyí mò ń béèrè lọ́wọ́ ra mi pé okay akọ́rí line lọ sí Niger Republic a ná 1.4 billion mọ́tò fún wọn. Question mi wá ni pé báwo ni Tinubu APC Buhari báwo náà ṣe ń wo that whole picture nísìnyí kí ni benefit coup d'etat wọ́n ṣe ní Niger kí ni benefit ẹ̀ fún Nàìjíríà kí ni benefit ẹ̀ fún Niger Republic kí ni benefit ẹ̀ fún the whole of the neighborhood tá à ń pè ní West Africa ohun gbogbo èmi
àwọn aráàlú ló máa decide pé àwọn wà happy pẹ̀lú kú yẹn, but what happens after? So àti sọ pé ó wà legitimate àti pé kò wà legitimate and all of that. It's very difficult láti answer question yẹn until tabari outcome. As a more example, if it's not a coup d'etat, yẹ pé ó wà reasonable, but should lead to development, should lead to welfare, should lead to social development, economic development. If it's a problem, one year. So maybe long and short, maybe there has to be another way to reject the will of the people. Loma take over instead of the military Loma take over. Anyway, we answer any issue. ẹ ṣé gan bàbá wa Àmọ̀tẹ́kùn a máa rí yín bá máa tẹ̀síwájú. Ó dàbí pé ẹnì kẹta tó yẹ kán jẹ́ lára panelist wọ́n ti wọlé in person of Prince Túnjí Adéẹ̀kọ́. Mi ò rí wọn right now, mo rí wọn briefly a while ago. So on mute kẹ́ sọ̀rọ̀ sà. So mo máa try spotlight mi ò mọ bí wọ́n ṣe ń ṣe, wọ́n máa gbìyànjú o. Prince whenever. Yes, sir. Prince, are you still here? Okay. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. So, ohun tí a máa tún gbéyàwó ó dá lórí bí a ṣe ti ń sọ̀rọ̀ lórí fífipá gba ìjọba ni. Arákùnrin Àmọ̀tẹ́kùn mẹ́nu bà lára ìbéèrè tí mo fẹ́ béèrè. Ó dá lórí ìfipá gba ìjọba tó ṣẹlẹ̀ ní ẹnu lọ́lọ́ yìí sí Nigerian Republic tí àwọn oníṣẹ́ wọn fipá gba ìjọba. Wọ́n ní ikú tó pa onígbà ẹni òwe ló ń pa fún ni gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbà. Má bínú o. So látàrí ìyẹn mo ní ṣe fẹ́ wá pé ká gbé kókó ọ̀rọ̀ ìyẹ̀wò. Náà ni wípé we are all aware of the events of the Nigerian Republic and the directive of the ECOWAS that the military should return power to the civilians immediately. Would you say the ECOWAS position is appropriate? Not minding the fact, it says it's now been reversed. Wọ́n ní gbogbo wa kí n kà ní Yorùbá, gbogbo wa la mọ ohun tí ó ṣẹlẹ̀ ní ìlú Niger àti ìhà tí àwọn ECOWAS kọ sí ọ̀rọ̀ náà. Ǹjẹ́ àwọn ẹgbẹ́ ECOWAS lẹ́jọ́ lórí ọ̀rọ̀ yìí àti tí wọ́n àṣẹ tí wọ́n pa tó kọ́ dá ìjọba padà fún olóṣèlú tí wọ́n yàn síbẹ̀? Wọ́n lè jẹ́ ẹgbẹ́ ECOWAS ní ẹ̀tọ́ láti sọ orúkọ tí wọ́n sọ àbí lórí ìgbésẹ̀ tí wọ́n gbé. Bàbá Àmọ̀tẹ́kùn lọ́yìn láti bẹ̀rẹ̀ ẹ̀mí ìmọ̀ pé Prince ṣì wà níbí báyìí. So ẹ bá wa tọ́ná sí ọ̀rọ̀ yìí o ní ṣókí. Ẹ ṣeun mà. Gẹ́gẹ́ bí common neighbors la lè pè ECOWAS ní ẹ̀tọ́ láti dá sí ọ̀rọ̀ yẹn. Ó dẹ̀ yẹ kán deal pẹ̀lú ẹ̀ from the point of view àwọn aráàlú gangan. Now, a lè sọ pé wọ́n mọ̀ pé kú máa ṣẹlẹ̀, bóyá kán wò pé àṣẹ yẹ kó ṣẹlẹ̀ àbí kò yẹ kán ṣẹlẹ̀, kán wá bọ́n ṣe máa make truce láàrin the two parties, bóyá kí kú go on àbí kó má go on. So after effect the kú làwọn máa deal pẹ̀lú. Now, ECOWAS dá sí is not the problem. Bí ECOWAS ṣe dá sí òun gangan ni problem. Now, bẹ́ẹ̀mi ṣe rí kíní ó ń jẹ́ kí n máa tó pé torí pé wọ́n ti rí pé ní pẹ́pẹ́ ìkejì pẹ́pẹ́ ìkẹta ìkẹrin fi àtìbẹ̀rẹ̀ ní wà lára àwọn leaders tó kù wípé
Clearly, má lọ di African Spring, bí Arab Spring ṣe ṣẹlẹ̀. So, kọ́ máa ní fear wípé kíni yìí kó má lọ kan àwa náà. Now, èmi believe wípé that there's element of fear nínú Tinubu wípé kọ́ máa encourage coup ní West Africa in such a way tó yẹ pé ó lè lọ ṣẹlẹ̀ ní Nàìjíríà. But wọ́n ṣe handle it, ó wà unfortunate. It's completely diplomacy bẹ́ẹ̀ rárá. It shouldn't be a case of pé a máa kógun tì yín o tẹ́ bá ṣe báyìí. There are other ways téèyàn fi ń pẹ̀tù síyàn lọ́kàn. Now, gbogbo wọn tá a ṣe ń sọ lọ́wọ́ yìí, there's another external force, or there are external forces around gbogbo wọn tó ṣẹlẹ̀. Màá mẹ́nu kan Russia àti America. Wọ́n ti ń da ìlú rú since after Second World War. Problem wọn dẹ̀ bẹ̀rẹ̀ láti Berlin. Wọ́n gbé dé Vietnam, wọ́n gbé dé Afghanistan, wọ́n gbé dé chapter àti Africa ló fẹ́ bẹ̀rẹ̀ yìí. So, à ń láti wá bá ṣe máa ṣe tó jẹ́ pé after effect wọ́n tó ṣẹlẹ̀ ní Afghanistan, tó ṣẹlẹ̀ ní Vietnam àti gbogbo ẹ̀ kò ní ṣẹlẹ̀ ní Africa. Àwọn pípù yìí ń bára wọn fà á. Ọ̀rọ̀ náà sì ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórí ní Ukraine. Tom and Jerry làwọn yẹn ń bára wọn ṣe. Ó kàn jẹ́ pé life tó máa bàjẹ́, damage tó máa ṣẹlẹ̀, àwọn kan náà máa fa. So, ibi tá a wà báyìí ń sìn, it's a case of pé Africa needs to wake up. Wọ́n máa wo problems ara wọn, wọ́n dẹ̀ máa solve problem wọn by themselves. Ọlọ́mọ ẹ̀ kí ọ̀rọ̀ Niger Republic yìí kó take a very bad turn. Tó bá di ogun, kò ní limit sí Katsina. Tó bá pé máa limit sí Katsina ni kò bá wà òkè. But ó lè touch every part. So bí mo ṣe rí ni ẹ ṣeun. Ẹ ṣeun bàbá wa Àmọ̀tẹ́kùn. Fẹ́ wò bóyá orí orúkọ Prince. Bóyá Prince ṣe wà available. I hope it's the same one on the video. Prince Túnjí Adéẹ̀kan ṣe wà níta. Okay, let us move on. Ẹ ṣé gan-an ni o fún ẹ ṣe bá wa yànnàná ọ̀rọ̀ lórí ohun tí mo bèrè yẹn. Màmá wa amòye. Ṣé ká wo point of view títí yín náà? Okay, bàbá Àmọ̀tẹ́kùn wọ́n ní èlé ẹ̀ pẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ń. Mo fún wọn ní gbòòsà 100. So, wọ́n dẹ̀ lọ sí ibi tó yẹ ká ti wò actually, ibi point of view, ibi tó yẹ ká ti mú the base, the source. Wọ́n sọ̀rọ̀ nípa ECOWAS. Gbogbo nǹkan tẹ́ sọ Àmọ̀tẹ́kùn mo adopt ẹ̀, mo gbà á. Èmi náà gbà, mo fọwọ́ sí i, but mo wá fẹ́ sọ sí i. So nǹkan tí mo fẹ́ sọ sí ni pé tá bá wo ECOWAS, Àmọ̀tẹ́kùn sọ reason táwọn fi feel pé ECOWAS lè dá sí and all that, but kí ni ECOWAS mean? Economic Community of West African States. States in our countries under that charter. So kí ni ECOWAS jẹ́? ECOWAS regional government ni ECOWAS jẹ́ fún gbogbo àwọn ìlú. Àwọn ìlú yẹn wọ́n pè wọ́n ní states, but they are countries, but just for international relations purposes no ṣe pè wọ́n ní states. So, and wọ́n wá papọ̀. Ká tó wo ECOWAS, ẹ jẹ́ ká lọ sí lẹ́ẹ̀kan mo sọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀. So ilẹ̀ adúláwọ̀ is Africa, yeah. Aláwọn tó funfun láàrin wa bọ̀ tí wọn kì í ṣe òyìnbó. A pín ilẹ̀ adúláwọ̀ sọ́nà 4. In fact, ní under African Union nísìnyìí, wọ́n pín wọn sọ́nà 5. And then wọ́n tún wá ní 6th region.
6 region wọn yẹn wọ́n sọ pé gbogbo àwọn ẹ̀gbọ́n àbúrò bàbá àti màmá ọkùnrin obìnrin tí ìyá ńlá wọn bàbá ńlá wọn tí wọ́n fipá mú wọn kúrò ní orí ilẹ̀ adúláwọ̀ èyí tí Nàìjíríà àti Yorùbá land tó jẹ́ kan lára wọn gbogbo àwọn tí wọ́n fipá mú tó ń tà sóko ẹrú tí wọ́n ti kó wọn wá sí ìlú òyìnbó ní West America ni o Canada ni o American continent let me say that àbí UK ni o anywhere pé wọ́n ti gbà wọ́n láàyè láti ní wọ́n negotiate ẹ̀ lọ́wọ́ bọ̀ I believe before COVID yẹn the kinní yẹn was very loud pé wọ́n máa gbà á wọlé wọ́n tiẹ̀ ti ṣe ìwé àti gbogbo nǹkan jẹ́ kí tán máa fi máa ṣe àyẹ̀wò gbogbo àwọn èèyàn yẹn pé gbogbo wọn yẹn o 6 region náà ń pè wọ́n so nísìn a ní 6 region ní Africa now ní ibi tí ilẹ̀ Yorùbá tó dúró sí àti ibi tí Nàìjíríà tó wà ibẹ̀ ni ṣé ìlà oòrùn ni no ìwọ̀ oòrùn ni West tàbí West Africa ní ìwọ̀ oòrùn so ìwọ̀ oòrùn lọ la wà so ìjọba tó wà ní tó jẹ́ aládarí like a commission lórí ìwọ̀ oòrùn yẹn ìlà oòrùn yẹn òun ni ECOWAS Nàìjíríà ó fọwọ́ sí kíní statute wọn tí àbí charter wọn tí wọ́n ní wípé Nàìjíríà jẹ́ kan lára ìlú tí ó wà lábẹ́ ECOWAS now ká wá answer question pé ṣé wọ́n lẹ́tọ̀ọ́ láti darí yes because Nigeria àti Niger wọ́n wà lábẹ́ West Africa ECOWAS government. Now, the reason tí wọ́n tún fi òfin tán fi sílẹ̀ àbí tán fi dá sí yẹn ṣó lẹ́tọ̀ọ́ ṣó dáa yes reason yẹn dáa bí bọ̀dá mi Àmọ̀tẹ́kùn ṣe sọ ohun tí wọ́n wá ìgbésẹ̀ tí wọ́n gbé àti nǹkan tí wọ́n sọ kì í ṣèsìn yìí lè ẹ̀kan sọ because nǹkan kan wà ní administrative law tó máa ń sọ wípé there is the doctrine of ripeness ni pé ṣé ó ti tó àsìkò láti ṣe nǹkan báyìí tí ò bá tí ì tó àsìkò tó bá lọ pe ẹjọ́ nílé ẹjọ́ tí ò dẹ̀ ṣe gbogbo àwọn ìgbésẹ̀ 1 2 3 4 tán bá ti fún àyẹ̀wò irú ẹjọ́ yẹn wọ́n á sọ fún ẹ wípé kò tí ì tó àsìkò tó yẹ kó gbé ẹjọ́ yẹn wá sọ́dọ̀ wa nítorí ìdí èyí a máa dá ẹ padà kó lọ ṣe àwọn other things tó yẹ kó ṣe now kẹwàá mú nǹkan tí mo rọra sọ yẹn kẹ mú wá sí nǹkan tí ECOWAS sọ wọ́n ní protocol wọ́n dẹ̀ ní nǹkan àyẹ̀wò tó yẹ kí wọ́n ṣe under àti defence ni o àti safety ni o àti security ni o wọ́n nìyẹn kí n tiẹ̀ tó lọ sí ECOWAS ẹ jẹ́ kí n padà sórí AU African Union Agenda 2063 wọ́n sọ nínú ẹ̀ pé wọ́n fẹ́ ìlú adúláwọ̀ ní tó jẹ́ wípé ó máa ní peace ìfọ̀kànbalẹ̀ ní ìlú there is the peace ní ìlàhílò láàrin wa there will be tranquility ní security ní àyàwó ní máa já wípé àwọn kan fẹ́ pa wá àwọn kan fẹ́ wá bá wa sùn àbí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn so agenda one of the protocols ìní tó wà under African Charter Agenda 2063 pé nǹkan báyìí by 2063 o Africa wa o ó máa rí báyìí ó máa rí báyìí o ìfọ̀kànbalẹ̀ máa wà o a máa lómi a máa ní báyìí o so nǹkan yẹn ECOWAS pàápàá being the regional government àwọn náà adopt that same thing so but wọ́n tún wá ní steps tó yẹ kán lọ báyìí ẹ̀ẹ̀kan lè sọ wípé ogun ni alternative gbàgà immediately
ó yẹ kí wọ́n ti explore kán ti lọ wá oríṣiríṣi ọgbọ́n tí wọ́n tún lè dá pé báwo la ṣe lè bá àwọn ẹni yìí sọ̀rọ̀, mediation, meeting, negotiation, consult with them. Tí ẹ béèrè ojúlówó lójúkẹ tó gba mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Niger. Of course gbogbo alámọ̀ tó ń ṣẹlẹ̀, but internally wọ́n ń ṣe expert láti lè sọ wípé àwọn mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣó ti yé yín? Àwọn aráàlú nígbà míì a máa ń fẹ́ tá a bá ń wo nǹkan báyìí ó máa dàbí pé ibi tá à ń wò yẹn ó dáa ju ibi tá a wà lọ, so a máa ń fẹ́ alternatives, but cooler heads ló máa ń prevail tí a bá jẹ́ kí wọ́n consult pẹ̀lú àwọn tó ń jẹ́ leaders àti gbogbo àwọn tó ń tiẹ̀ jájọba àgbà yìí náà. Tá a bá jẹ́ kí tá a bá lọ bá wọn, tó bá wọn sọ̀rọ̀, tó ń sọ ní tùbínùbí, ó yá báyìí ló ṣe yẹ ká ṣe o. Ìgbésẹ̀ kan tá a máa kọ́kọ́ gbé ni pé ẹ jẹ́ ká lọ bá wọn sọ̀rọ̀. Kí náà rí lọ́bẹ̀ tán fi wà ru ọwọ́ o? Okay, kí la tún lè ṣe o? Kí ló dé tó jẹ́ pé lè ilẹ̀ ṣe ń sìn o? Báyìí kọ́ ló ṣe yẹ kẹ́ ṣe o. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, but a máa rí wípé bí bọ̀dá mi Àmọ̀tẹ́kùn ṣe sọ pé kò ń ṣe wípé ìjọba wa àti àwọn ECOWAS government tán sọ pé dandan o kán gbéjọba lẹ̀ o, tán bá gbélé àwọn máa rán sójà àbí kinní kan kó mọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn sí wọn o. Kò ń ṣe pé wọ́n fẹ́ ṣe é. Wọ́n ní bàbá àṣàlẹ̀, wọ́n ní pé ìròmí wọn tó ń jó lórí omi ó ní nǹkan kan tó wà àṣàlẹ̀ iṣẹ́ mọ̀. So wọ́n ní nǹkan tí wọ́n jẹyó. Àti gbọ́ ti bàbá wa tó wà ní Russia tó ti ń lọ kóra pẹ̀lú gbogbo àwọn olórí ìjọba káàkiri nílẹ̀ adúláwọ̀. Gbogbo wọn fẹ́ fi wá ṣe ọmọ tán fẹ́ fi dájọ́ ni. Kò sí kankan ní wọn tó ní best interest wa lọ́kàn. Wọ́n ń lò wá as bargaining chips. Áfíríkà àti rí gbọ́ pé gbogbo ohun tí ìlú òyìnbó àti tí gbogbo ìlú máa lò láyéláyé táyé máa fi parẹ́, ìlú wa ládúláwọ̀ ló wà. Nítorí ìdí èyí wọn ò lè jẹ́ ká jẹ́ ẹni ara wa. A dẹ̀ rí olórí ìjọba kan tó jẹ́ wípé àwọn kan wọ́n wà ní ọ̀dọ̀ àwọn bàbá àṣàlẹ̀ ìlú tí mo wà yìí àti tàwọn ti ìyá ìlú òyìnbó tó ṣẹ̀ kú, wọ́n wà ń bẹ̀. Àwọn míì wọ́n wà lọ́dọ̀ bọ̀dá tó ń bá àwọn ará ilé ẹ̀ ní Ukraine tó ń bá wọn jà. Àwọn yẹn ń sìn àti China àti Korea. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n máa bọ́ sí ojú kan náà sìn. Wọ́n á máa wá wọ́n á máa fi wá ṣe power tussle, a máa ṣe struggle. Á di pé orí wa náà máa fi fún àgbọ̀n nítorí pé kò sí nǹkan kan tó wà at stake ní lọ́dọ̀ wọn. So kí lèmi wá ń sọ pé ó yẹ kí wọ́n follow the protocols. The commission has that protocol, so yẹ kán follow pé okay ẹsẹ̀ yìí la máa kọ́kọ́ gbé kó tó di pé àti ẹ̀ sọ wípé okay ẹ wá bọ́ sógun. Òun ni mo fi lo doctrine of ripeness. Ẹ ṣé. Ẹ ṣeun màmá wa. Ọ̀rọ̀ lẹ́sọ̀ ní sọ́tàn lágbára Elédùmarè. Mo rí wípé bàbá wa ọmọ ọba Túnjí Adé ẹ̀kọ́ wọn ti wọlé. Ẹ káàbọ̀ bàbá, ẹ bá wa kí gbogbo ilé o. Ẹ káàsán máa o, ẹ káàsán sá o, ẹ káàsán gbogbo ilé. Ẹ má bínú pé mo pẹ́ díẹ̀. Súnkẹrẹ pàkẹrẹ Èkó òun ló fà á. Ṣùgbọ́n inú mi dùn láti wà lórí ní àpéjọpọ̀ ilé ní. Mo gbàdúrà pé Èdùmàrè á bá a dá sí gbogbo ẹ̀. Gbogbo wá fún wa ní ọgbọ́n, ìmọ̀ ohun òye tá máa fi tú gbogbo ẹ̀ fínífíní, tá máa fi ní tá máa fi pàdé pọ̀ lórí ọ̀nà ogun la fẹ́ gbà àti bá a láti ràn án lọ́wọ́ nítorí kí ogun má wọ̀lú, kí ogun má kó wa lẹ́rú. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ máa sanwó ìtanràn. Ẹ má bínú. Àbí o. So mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí Prince. So
kókó tí mo máa kọ́kọ́ kà síta tí mo máa kà báyìí ọ̀dọ̀ yín ni mo ti máa bẹ̀rẹ̀ àti pé ẹ̀yin tí ẹ wà ní on ground ọ̀dà gbogbo sí déédéé so ọ̀rọ̀ lórí fífi ipá gbàjọba àwọn ológun àti ọ̀rọ̀ àwọn olóṣèlú náà ni àjíròrò lórí so ìbéèrè lè náà ó ní ló sọ pé when politicians don't govern well and the people suffer and they continue to loot the national treasury, destroying nation's economy, isn't it right for the people to change the government? Ìgbà tí àwọn olóṣèlú bá ń kó owó jẹ Nàìjíríà nígbà tí wá people are suffering wọn ti owó bẹ wọn pààrọ̀ owó wọn ṣoríṣiríṣi ìgbìmọ̀ tó ṣàwọn wọn tẹ́lẹ̀ bàṣubàṣu ló ṣe wọn. Wọ́n ní ìjẹ́ ó yẹ kí àwọn olóṣèlú ṣe àìgbọràn sí ìmọ̀ràn àwọn ará ìlú tó yẹ kán ṣe àìgbọràn. Ẹ ṣé gan olóòtú gbogbo alámọ bí rúkèrúdò tó wà nílẹ̀ ní Áfíríkà àti pàápàá ní Nàìjíríà a dẹ̀ mọ̀ wípé pàápàá ìjọba tó wà lórí àlééfà a mọ̀ pé àtìgbà tí ìjọba ti dé ara òrukàn ara òrà adìyẹ lórí nítorí náà tí a bá ń rí fìrìfìrì tó ń ṣẹlẹ̀ a máa wò pé ṣé kò tẹ̀ lẹ́tọ̀ọ́ káwọn ológun tẹ̀ gbàjọba kan tẹ̀ bí wọ́n máa bá tún kìíní ìtò nítorí àwọn tí a rò pé àwọn ni wọ́n máa bá tún gbogbo ètò nǹkan tó ń yọ nǹkan ọwọ́ tó ń yọ kò jẹ́ kí wọ́n ní ìfẹ́ ará ìlú lọ́kàn rárá tábáníká wò láti irú ti Nàìjíríà báyìí because lóòótọ́ àwọn nǹkan tó wà nílẹ̀ kò ń ṣe gbogbo ẹ̀ la lè dá ìjọba tó ṣẹ̀ wọlé lẹ́bi nítorí wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ ó ní òkèlè ń wò ẹ̀wòsàlẹ̀ tó tún ṣe bí òwe o wàhálà tó wà nílẹ̀ ní Nàìjíríà lénìí àmọ́ pé kò ń ṣèlú ló bẹ̀rẹ̀ removal of subsidy tí wọ́n ṣẹ̀ yọ àmọ́ pé it is long overdue because àwọn elite ni wọ́n kó fún at the expense of the public ṣùgbọ́n pẹ̀lú ìgbésẹ̀ tó ti gbé kí ni perception àwọn èèyàn ǹjẹ́ àwọn èèyàn rò pé this government is offering us the best option ṣé a rò pé inú wa dùn pé this is the best way it could have been run the government so far ó kù díẹ̀ káàtó and ọkàn àwọn èèyàn balẹ̀ wípé ìjọba tó wà lórí àlééfà ó ń ṣe bó ṣe yẹ kò ń ṣe nípa pé ó yọ subsidy nìkan a mọ̀ pé kó tó put in place àwọn structure to ma rectify the long overdue or the long years of corruption most especially in the oil and gas industry ó máa pẹ́ ká tó feel impacted but tábà wo irú àwọn list àwọn minister tó náà fẹ́ yọ can we really call àwọn caliber tó ń kó síbẹ̀ can we really call them technocrats? Can we really say there's a future with the caliber of àwọn èèyàn tó appoint as ministers? Because bó ṣe ń rí ó dàbí òdìgbò olùgbà ni. Àwọn tí wọ́n ń wọlé bọ̀, the public is not convinced wípé this government is giving everything what it takes to put the round peg in the right round hole. So the ministerial list is a big disappointment. And we can as well assume that it's just going to be the whole story. When to the Senate president, on colorfin no yara as per charges of money laundering, corruption, and what have you. Should not just Senate in 6% to my boy. So I want to phone people are perceiving that one kàn fi ń settle ìgbésẹ̀ àwọn tí wọ́n jẹ ní gbèsè fún election àti sacrifice fún káàkó mẹ́kọ̀ọ́ tó débẹ̀ ni. And torí ẹ̀ àwọn the masses kò rí wípé ìjọba tó wà lórí àlééfà wípé ó ń ṣe what is necessary
Yes, we make broadcasts. The President Tinubu make broadcasts of recent, and I can commend it. But it is not worse. Action no matter you. Would they be able to implement what they claimed they could do? Because corruption, because it's a case of even casting if you consider charge to misappropriate fund. Our corporates might be political issue, mama political whatever. What's my search? I can't. But so nítorí pé àwọn politicians they are not doing the right thing and they are not making the people happy or for confidence there's a hope, there's a better hope, or there's a better future awaiting us. Ó jẹ́ kó difficult kí àwọn èèyàn mi ò lè parọ́ o tó má tẹ̀lé pé àwọn ministry first take over. I can assure you pé 50% Nigeria no máa ní pé ẹ jẹ́ kán tẹ̀wọ́ ẹ jẹ́ kún wọn níjàre gbogbo ẹ̀ ti sú wa. Ẹ ti sú wa because fuel is almost 600 naira. In some places are more than 600 naira. The question is it true? If that's the best price we could get? And consequently, we should be able to get the fuel at the landing cost at less than 300 naira per liter. But right now, they're hiding behind the oil subsidy. At the end of the day, we even sure that at the end of the day, we're channel into the right avenues and the right places. That is the pushing the hardship on the masses. So the masses are now subsidizing the government. It's unfortunate. Our elite non subsidy. It's in gone. I want Nigerians I want subsidized from subsidized government for that. And some decisions are difficult to make. And I will also tell everybody leadership is not an easy task. It could really be very, very challenging. Making the right choice, making the right decisions and whatever. It could be very, very demanding and it could be very, very tasking. But that notwithstanding, intention. What is the intention of this government? And with what I've done, I've really told us they're putting the right step forward and they're doing the right thing. Well, we have no choice other than to wait and to stay back and wait and hope that something good will come up. But for how long will that waiting take before everybody explodes? So the government have not, the politicians have not convinced Nigerians, and they have not convinced us that so far they've taken the right decision and they are going to do anything fantastic. No, I doubt if 75% of Nigerians feel that this government is doing the right thing, and it's unfortunate. And and if care is not taken, yes, if care is not taken, one might instigate immediately against the government, because even at ECOWAS level, once the Nigerian government is not legitimate, so we go to sort that out. So if I have not sorted out as much of legitimacy, how could you now be putting math into other people's matter? No, when he that comes to equity, let him come with a clean hand. Does Nigeria have a clean hand? It's unfortunate that we're in this situation, but we must still be hopeful, because that's the worst thing that can ever happen to human race. We have to be hopeful that, well, let's persevere, let us pray, and let us give our support, and let us hope that everything will turn out well. But to answer your question, the politicians have not done enough and sufficient to convince the masses that they will entrust them with total faith that what they have on ground is sufficient to take us to the next level. Right now, nobody will even want to fool himself and think, no, something good can come up. No. Right now, not yet in Nigeria. Ẹ ṣeun bàbá wa ọmọ ọba Adéẹ̀kọ́ wọ́n bí ẹ ṣe ìrànà náà oríṣiríṣi point lẹ mú jáde níbẹ̀ gbogbo ìgbàgbọ́n ni ṣùgbọ́n mi ní máa yànnà náà lórí nǹkan tẹ́yìn náà ti sọ màá kọ́ lọ sí ọ̀dọ̀ àwọn panelist tó kù ní ṣókí nítorí ọjọ́ ń lọ. Màmá wa Kíṣọlá ẹ máa fẹ́ yá sí ìṣẹ́jú lọ sọ́dọ̀ bàbá Àmọ̀tẹ́kùn. Okay, no problem.
bàbá wa Àmọ̀tẹ́kùn lórí kókó ọ̀rọ̀ yẹn náà ni o pẹ̀lú bí àwọn olóṣèlú ṣe ń ṣe ìṣekúṣe tó ń ṣe tó wù wọ́n tó ń fọlá jiyọ̀ tó ń kówó jẹ àmọ̀ pé kì í ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ ti pẹ́. Ǹjẹ́ kò yẹ kí wọ́n tẹ́tí sí ní tí àwọn ará ìlú ń sọ lórí gbogbo bí wọ́n ṣe ń ṣe? Ẹ ṣeun mà. Nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá nation ó máa ń káàyàn lára nígbà míì ni because gbogbo ara ti tójú bọ́ǹsìn a dẹ̀ ń rí gbogbo example nǹkan tó ń go wrong ní Nàìjíríà débi pé ó yẹ ká prepare ìpìlẹ̀ wa in such a way tó yẹ pé a tún ní carry all that burden kọjá sí Yorùbá nation. Now somehow Africa èèyàn dúdú a ṣe ní some big problems torí èmi mọ bí ìnà kì í ṣe sórí tọ̀bọ̀ ò ṣe. Tá bá máa lọ sí Estonia, tá bá máa lọ Finland, tá bá máa lọ Germany, Switzerland nǹkan kan ṣe béèyàn náà ló wà bẹ́ẹ̀. But respect wà fún aráàlú ní àwọn regions yìí. Now kí ló dé tí àwọn tá a pè ní leaders wa gbá torí padà ń pè wọ́n náà ní leader ló ń fa misunderstanding tá a ń pè wọ́n ní ìjọba and all of that. Psychologically, Inshallah, I believe they are higher than us, whereas they work for us. Philosophy yẹn kò tí rinlẹ̀ ní Africa, kò tí understand it dáadáa. Now, màá sáré lọ sí kíní kan tó ṣẹlẹ̀ ní 2012. Ọmọkùnrin kan jáde ó pariwo mass burial for all our leaders. Okay, àmì ò believe nínú pé ká pa gbogbo àwọn leaders wa àbí but at least ó yẹ ká lè bury career wọn. Because a lot of leaders are near at the moment, if not 90%, they are evil. Now, màá fún yín ní àwọn examples kan tó jẹ́ pé ó yẹ kí aráàlú wọn kọ̀ wọ́n dẹ̀ kọ̀ strongly but I miss it. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan kan tí ìyàwó Sanwó-Olú sọ láìpẹ́ yìí pé lift tó já tó pa one young doctor pé kí ló pé ó pè ní kinní kan kí ló pé spiritual attack. Ibi tí a ti máa ń ní problem pẹ̀lú religion náà nìyẹn because religion wọ́n ti gba iye wa lọ́wọ́ wa a kì í reason properly mọ́. Tírú nǹkan yẹn bá ṣẹlẹ̀ ní any of the other countries mo mention UK, àwọn tó máa answer fún kíní yẹn máa pọ̀ wọ́n máa pọ̀. Now list tó já yẹn first question ni pé ìgbà wo náà expect la ìgbà wo náà ṣe maintenance la kí ni gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn that is the question tó yẹ ká máa béèrè. But some person wá jáde wọ́n treat wa bí idiot wọ́n á sọ fún wa pé spiritual attack ni. Now ẹ jẹ́ ká kúrò lórí the lift ká wá padà sí Ìkòyí àwọn buildings mẹ́ta tí Fẹ́mi Òṣìbọ́nà ṣé Òṣìbọ́nà ń ṣá Òṣìbọ́nà something like that tó kọ́ ìkànnú àwọn building yẹn ó dàwó pattern tí kíní yẹn fi dàwó ó collapse nínú ara ẹ̀ ni ṣe àpò tí ilé tó bá wú tó bá yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí tó yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí tó yẹ̀ síwájú tó yẹ̀ sẹ́yìn structural damage yẹn ó ní meaning tiẹ̀ but ó wó ó collapse nínú ara ẹ̀ ni. Now nígbà tá a máa bẹ̀rẹ̀ sí ní máa discuss ẹ̀ lórí social media between friends people are pointing fingers at the guy tó ní building yẹn pé ó ń lo cheap material ó ṣe kíní kan nǹkan. But àgbàgbé kí ni purpose the government? It is to protect the people. In fact, Lagos State government ló pa Fẹ́mi Òṣìbọ́nà bàbá fẹ́ wí níwé. Wọ́n dẹ̀ pa at least 40 other people. Now kí ni nǹkan tó yẹ ká ṣe?
ó yẹ ká hold government responsible pé ṣé any Ministry of Town Planning ṣe ní àwọn tó ń check ilé ṣe inspect ṣe lọ síbẹ̀ kẹ́ lọ wò pé kó tó máa gbé ilé ṣe structure yẹn strong enough ṣe foundation kan gbé síbẹ̀ is it strong enough láti hold 3 other levels nǹkan tá a gbọ́ ni pé bóyá 10-11 levels wọ́n fún wọn ní allowance láti ṣe wọ́n add lé. Now incidentally ìyàwó Délé Momodu ó lọ sórí building yẹn pẹ̀lú máa yẹn pẹ̀lú àwọn foreigners mélòó kan bóyá engineer kan wà nínú that kind of thing wọ́n celebrate níbẹ̀ pé wọ́n kọ́yọ́ building yẹn kankan. Now imagine wípé tó wá jẹ́ moment yẹn building yẹn jábọ́ báwo ni Délé Momodu ṣe máa fail. So Délé Momodu ti fail the Nigerian people by not coming out láti sọ pé àdíẹ̀ ló kù kẹ́ pàyàwó mi mo kàn mọ́mọ́ mú yẹn mọ́ ni. We the people I still learn pé kúnra wálé ríra wa as being important kì í ṣe pé ká jáde ká lọ máa ṣe ensat ká máa destroy àwọn properties dára wa but at some point ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí understand wípé we can't leave these people who are our staff in a sense come and run amok kọ́kọ́ máa ṣe nǹkan tó bá wù. At the end of the day gbàtí building yẹn jáde ó yẹ kí public inquiry wà pé kí ló ṣẹlẹ̀ nígbà yìí báwo ló ṣe ṣẹlẹ̀ kí head there rule. In fact tó bá jẹ́ pé èèyàn máa lọ sẹ́wọ̀n torí ẹ̀ ni so be it but emotion wa ti pọ̀ jù sentiment wa ti pọ̀ jù. In Nigeria lọ́wọ́lọ́wọ́ báyìí nobody is listening to the people o ẹ má jẹ́ ká tanra wa nǹkan tó bá wù wọ́n náà ń ṣe. A good example ni pé for some reason ẹ believe pé fẹ́ change owó ẹ kàn change exam just like that without thinking about okay báwo ni owó yẹn ṣe máa transfer sáwọn èèyàn in such a way tó yẹ pé máa wà seamless kò ní ní àwọn èèyàn lára kò ní that's the okay ṣé ká tó padà sí ọ̀rọ̀ palliative ẹ kó palliative ẹ kó pamọ́ there's so much going on tó jẹ́ pé they have no respect for us. And the same thing ló ń ṣẹlẹ̀ ní Niger Republic. And these leaders say ń pè ní ECOWAS AU they are the same gang. Cabal ni wọ́n, Cohoots ni wọ́n, tara wọn nìkan náà ń rò. Problem ni pé how do we educate people láti sọ sentiment láti sọ emotion káwọn náà wá mọ social duty and responsibility wọn. The way things are going in Africa, it's all messed up. See, Nigeria, ó wá worse torí pé a wà pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé a ní shared values. Religion divide wa big time. Kí ni tribalism ó ń divide wa big time. Èmi ò believe pé Nigeria lè work láíláí. So obviously, the reason to be joined Yoruba Nation. But the whole thing is this. Yoruba Nation answer. Taba fẹ́ ṣí kó jẹ́ ìmọ́lẹ̀ ògùn adúláwọ̀ tuntun. Gbogbo àwọn mistake tá à ń rí, error tá à ń rí, àwọn nǹkan tí ò wà adequate tá à ń rí. From this point on, ló yẹ ká ti máa address ẹ̀ ká máa sọ̀rọ̀. So tẹ́nìkan bá dìde tó bá sọ pé ẹ̀yin lẹ́nu yìí, but you are not opening situation where we are address problem that in Nigeria. Kalu Nigeria as a blueprint of equity cash. This is where the problem is. One day, I believe one man more láti disinform, láti misinform Nigerians. And the same thing is happening in the Yoruba Nation. So, if we focus, what are we really doing as a people? Láti jẹ́ pé àwa máa gbé ayé àlàáfíà and 200 years from now àwọn tó máa tẹ̀lé wa àti ṣiṣẹ́ sílẹ̀ fún wọn. I don't see us doing any of that. So ní Africa o concern tèmi Nigeria nǹkan tó ń wọ everybody náà ń ṣe nígbà tó bá wù wọ́n. Àná tí káwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí máa sọ pé Tinubu, we put these people ahead of
the majority. Mata is opinion kan ní ṣókí. Ẹ má bínú. Mo lọ sí program kan couple of days ago, few days ago, not a few days ago. See, I have to understand the number of us. Estimate what at the moment, so need the biggest support is 60 million. Moment of we understand the number and quantity of 60 million. Understand it. And how actually get how we understand it. They about okay, it will be 60 million naira. Elumi account 60 million naira. Oh, range over. Oh, meaning. But about 60 million, I like to use a bag of rice, 30 kg bag of rice. 30 kg bag of rice estimate is 1.5 million pieces of rice. Rice combined. So Timba bag of rice consider. Timba ni kemu kojadi, amotefu le mujadi in a bag of rice. Tabani another one kemu jadi Sisiwa Olawumi Leyoyin. Etin you another one, eti your Baba Kitoyi. Etin you another one, eti your Tinubu. Gbogbo yan teyin ba mo eyo gbogbo won jade te ba sora ko ni pe bolu kan. So people don't understand the concept of 60 million people. Now, how many bags of rice Lama can make the 60 million, 40 bags of rice? He confirm one grain by Ilu represent AB. So if I have the opportunity, let it turn up from 59,995,998. We need to find a way. Let's call away people's power. You are the people who are in charge. They might lose sentiment. They might lose anything. You are a big number. You have a big value. And you go for resource to build nation. But then we have people talking about around who are treated to benefit idiots. Any one day has been lower. Báwo la ṣe máa fund ìlú, báwo la ṣe máa rówó tá máa fi propagate finances wa. Wọ́n máa sọ fún mi pé àwọn máa ka number plate ni, kẹmọ́rọ́ owó tó wà ní number plate. It's so insulting. So, question now is, how do we get 60 million pieces of rice? Like you understand the kind of power Tony at the value to a former chase. As it stands right now in Nigeria, we are in big trouble because now we are talking in terms of more than 200 million people. That is a bigger number. Those number of people. But it deserves respect. Imagine by time try. Ẹ ṣé gan ni bàbá Àmọ̀tẹ́kùn. Ní sọ̀rọ̀ tán. Iṣẹ́ bàbá Àmọ̀tẹ́kùn ni bàbá Àmọ̀tẹ́kùn bí. Oh, okay. All right. Màá take correction yẹn kí lè dàbí ọmọléèwé tó ń gbọ́ràn. Okay, Àmọ̀tẹ́kùn. A dúpẹ́ fún àgbékalẹ̀ ọ̀rọ̀ yín. Ẹ ò ní sọ̀rọ̀ tán. Mo mọ̀ pé ọ̀rọ̀ ó pọ̀ ní ikùn yín tẹ́ fẹ́ sọ síta gan. Ẹ ṣé, a dúpẹ́. Ẹ sì máa ní àǹfààní ní ṣókí. Àsìkò engaging the panelists ohun tán lọ nìyẹn. Èyí tí mo máa mú wá ní ìsìn máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ màmá mi ti mú Akínsọlá amòye àgbà. So a ti gbé oríṣiríṣi kókó yẹ̀wò. Ká fi Nàìjíríà ṣe àpẹẹrẹ àti lọ bá gbogbo àwọn ilẹ̀ adúláwọ̀ torí pé ìwà kan náà ló wà ní gbogbo àwọn olórí wọ̀nyí except for very few of them. Ká má lè yọ wọ́n síta. So pẹ̀lú bí oríṣiríṣi ṣe wá ń ṣẹlẹ̀ láti ìgbà pípẹ́ wá, but every day it gets worse. The situation is worsening every day.
ààrẹ ni Àmọ̀tẹ́kùn mẹ́nubà pé wọ́n délé pààrọ̀ owó wọn ò ṣe kí wọ́n ti ń pè due diligence wọn pé báwo lowó ṣe máa dọ́wọ́ àwọn èèyàn tàti ẹ̀fẹ̀ bóyá good course náà ní láti sọ pé a fẹ́ pààrọ̀ owó but it's for their own selfish interest bí gbogbo wa ṣe mọ̀ gbogbo ìgbà tó ń ṣe yẹn àwọn náà ti ń náwó lọ ṣùgbọ́n ní ọ̀dọ̀ Yorùbá níbí wọ́n fìyà jẹ wọ́n dìsáàtọ̀ àti wípé àwọn èèyàn wa gan wọ́n gbà ní kámú we adjust too quickly to àwọn situation tí ò dáa so bóyá tá ń fẹ́ kú wọn ló fa gbogbo wọn ni so látàrí bí gbogbo ẹ ṣe wá ń polúkúmuṣu sí nígbà gbogbo à ń gbọ́ páì pé àwọn èèyàn kan dédé kú ìgbọ́n kò sí oúnjẹ kí wá la rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ o ní èrò ọkàn tiwa kí ni ó lè jẹ́ ọ̀nà àbáyọ bí gbogbo ẹ̀ tẹ̀ ṣe ń rì because they are pé nobody seems to know àti báwọn èèyàn ti gba kámú they don't even see value in themselves anymore lébi ṣe fojú sùn is there a way out tó bá wà kí ni àwọn way out of all this amòye Akínsọlá kí n ẹ ṣeun mà way out ọ̀nà àbáyọ ọ̀nà àbáyọ ó pín yẹlẹyẹlẹ depending on ní tẹ́ bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ṣé mo wà ẹ ń gbọ́ mi kẹ́. a ti ń gbọ́ bà. So mo ń sọ wípé ọ̀nà àbáyọ ó pín sí yẹlẹyẹlẹ ó dá lórí èèyàn téèyàn bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ṣó ti yé yín so ibi tá a ti bẹ̀rẹ̀ ni pé ìfipá gbàjọba which is the coup ti military government ọ̀nà àbáyọ kan nìyẹn ṣáà wàá fẹ́ yẹn ní Nàìjíríà èmi ò rò bí pé orí bíbẹ́ lògùn orí fífọ́ níbẹ̀ yẹn bọ̀tá bá wo gbogbo nǹkan tí àwọn olórí ìjọba mi sọ tìjọba ti sìn o bọ̀tá bá wo ti tàwọn tó ti wà ń bẹ̀ tipẹ́ títí di èyí tí wọ́n wá gbàjọba yìí ìjọba tó wà ń sìn náà olórí wa nísìn òun náà wà lára àwọn èèyàn tó yẹ pé wọ́n ti ṣe ìjọba rí wọn kan tí ì ṣe ní ibi tí wọ́n ti jókòó ń sìn ni tó ti yé yín so èmi ò rò bíi pé ìyẹn ló kàn fún wa gẹ́gẹ́ bíi ti Nàìjíríà èwo ló wá kàn ṣé a fẹ́ padà lọ sí alágbádá náà ni alágbádá tó kàn fún wa a mọ bí Àmọ̀tẹ́kùn ṣe sọ lẹ́ẹ̀kan pé 60 million people la ní Nàìjíríà a dẹ̀ mọ̀ wípé wọ́n sọ fún wa nínú ìtàn àti nínú ẹ̀kọ́ ìwé tí gbogbo wa ń kà pé ta ṣàyẹ̀wò ta mú díẹ̀ jóná pé kò ń ṣe ẹ̀yà kan ló wà nínú ìlú tá à ń pè ní Nàìjíríà kò ń ṣe èdè kan a sin ẹ̀sìn kan náà a ní ìgbàgbọ́ kan náà a kì í wo omi àbóúnjẹ àbí aṣọ pàápàá à ń wò wọ́n ní ọ̀nà kan náà kí ni mo mean by that pé we don't see anything the same way like maybe I'm seeing color green àwọn ẹlòmíì ń wò ní red blue white depending on ẹ̀yà tí a ti wá ẹlẹ́yàmẹ̀yà tó wà ní Nàìjíríà ó pọ̀ yanturẹrẹ èdè pàápàá pọ̀ ṣùgbọ́n èdè mẹ́ta ló jẹ́ pé nǹkan tó gboríyìn tí Haúsá ni o Yorùbá ni o Ìgbò ni o Ìgbò adẹ̀láwọn èdè lóríṣiríṣiríṣi tó kún sá abẹ́ gbogbo àwọn èdè yẹn the only èdè tó jẹ́ the same àfi pé bá ṣe ń sọ ló ṣe máa yàtọ̀ but it's the same òun ni ti káàárọ̀ oòjíire ti Yorùbá tó bá sọ pé ẹ káàárọ̀ mà òun náà ló sọ ẹ káàárọ̀ mà ní Èkó òun ló sọ ẹ káàárọ̀ mà lógùn state ló sọ níbikíbi tó bá ti gbọ́ àbí téèyàn bá ti rí ọmọ Yorùbá so kí ni mo wá ń sọ lọ nígbà tá a ti ní ẹ̀yà lóríṣiríṣi tá a ti lédè lóríṣiríṣi tá a ti ní bá ṣe gbàgbọ́ lóríṣiríṣi tó ní nǹkan tó ní kálukú gbójúlé àṣà ìṣe gbogbo ẹ̀ ló yàtọ̀ káàkiri
títèmi o and nítorí ẹ̀ náà ni mo ṣe ń ṣe pé mo ń support Yorùbá nation kí oníkálukú jókòó tiwọn láàyè tiwọn even though pé tóníkálukú bá jókòó láàyè tiwọn náà kì í ṣe pé òun ni ó máa jẹ́ automatic fixes ṣó ti yé yín kì í ṣe automatic kò kàn ní àkóra wa jọ gẹ́gẹ́ bí Yorùbá o kò ní pé kí gbogbo ìwà ìmẹ́lẹ́ ìwà olè ìwà jàgùdà ìwà pé ẹbí mi nìkan ni ìmọ̀tara ẹni nìkan gbogbo yẹn kì í ṣe pé kò ní sí o ṣùgbọ́n ẹnu àkàrà wa ọmọ Ìgbò á lọ síbi tó yẹ kó lọ ọmọ by the way àwọn ọ̀rẹ́ mi àwọn bíi ẹ̀gbọ́n náà jẹ́ sí mi wọ́n àǹtí yẹn wá sọ́dọ̀ mi níjọ́ Sunday pẹ̀lú ọkọ wọn mo wá fẹ́ máa ṣàlàyé wọn mo wá sọ pé ọmọ Haúsá kìíní kan mo ti mọ̀ wípé wọ́n máa rebel so wọ́n sọ fún mi wọ́n ní sista mi pé ẹ mọ̀ pé a kì í ṣe Haúsá tiv ni wa tiv ìyẹn ọkọ obìnrin nupe ni from Niger tv from Benue pé so àwọn èèyàn tó máa ń pè àwọn láhúsá àwọn máa ń jà gan ni kí ni mo ṣe ń sọ bẹ́ẹ̀ yẹn pé gbogbo wa la ní ẹ̀yà wa la ní gbogbo nǹkan tá a gbàgbọ́ so kó ní kálukú kó lọ jókòó sí ààyè ẹ̀ kò ń ṣe pé a kì í ṣọmọ ìyá a sì jọmọ ìyá ṣùgbọ́n nǹkan wọ́n ní pé nǹkan òun jẹ́ ti bàbá tọmọ kó má làálàá ṣó ti yé yín so tí èmi Yorùbá lélẹ̀ kí gbogbo wa kóra wa jọ kóníkálukú ṣèjọba ẹ̀ kóníkálukú lè dàgbà sókè kẹ́nu lè kára wa kójú lè tóra wa kí ọ̀nà wa ìṣe wa àṣà wa àti gbogbo bá a ṣe bẹ̀rẹ̀ èdè wa kó má lè parun káwọn yòókù náà kàn lọ kóra wọn jọ a máa bára wa ṣe ọrọ̀ ajé a máa bára wa ṣòwò ECOWAS la ṣì wà under African Union la ṣì wà ṣùgbọ́n nǹkan tó tọ́ la máa ṣe ìjọba ò ní máa sọ wípé òun lòun gàba lé wa lórí just like bámọ̀tẹ́kùn ṣe sọ à ń láti mú ọpọlọ wa ká tún ṣe báwo la ṣe fẹ́ tún ọpọlọ wa ṣe àwọn èèyàn tán mọ̀ wọ́n á kọ́ àwa tá a mọ̀ wípé education wọ́n á sọ fún wa àwọn èèyàn tá a fi síbi ìjọba yìí wọ́n ń ṣe bàbá wa wọ́n ń ṣe ìyá wa wọ́n ń ṣe ọ̀gá wa àwa la fi wọ́n síbẹ̀ wọ́n ń ṣiṣẹ́ fún wa ni nǹkan tá a bá ní kàn ṣe náà máa ṣe tọ́n bá dẹ̀ ṣe tó yẹ ká ṣe tó bá ti máa fi di ọdún kẹrin àní fi wọ́n sápò yẹn mọ́ sórí àlééfà yẹn mọ́ ẹlòmíì tó máa ṣèfẹ́ wa la máa fi sí so kí ni mò ń sọ pé local ni politics láti ilẹ̀ ní ìpínlẹ̀ láti máa bára wa sọ̀rọ̀ ẹni tó mọ̀ ipò kájú òṣùwọ̀n tó mọ̀wé ìyàbí tó mọ nǹkan tó yẹ kó mọ̀wé pàápàá kó jẹ́ pé a lè fowó ṣọ a lè fẹ́ràn ṣólógbò a ní fi sí ẹni tó máa gba ọ̀rọ̀ táwa aráàlú bá ń sọ pé kó ṣe la máa fi sórí àlééfà la máa dìbò fún bó jẹ́ ìjọba alágbádá aláfẹsẹ bó jẹ́ pé ìjọba kingdom by kingdom ní whatever kó ní kálukú kó lọ láàyè wọn torí bí Nàìjíríà ṣe wà Ọlọ́run bùkún wa but àti ṣí ìbùkún yẹn Ọlọ́run má jẹ́ ká ṣì lò á ṣì lò ó dẹ̀ ti tóbi jù oníkálukú wọn láti lọ dọ́mú ìyá wọn gbé láti ṣe àtúntò Yorùbá nation lèmi dúró fún so bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn ẹ ṣé. ẹ ṣé gan ni màmá wa ẹ pẹ́ fún wa o màá kọjá lọ sọ́dọ̀ Prince tó jẹ́ adé ẹ̀kọ́ òtítẹ́ǹtì wípé gbogbo ẹ ṣe ń rí tó ń dàrú mọ́ra wọn nípa gbogbo ọ̀pọ̀ ìjọ oúnjẹ ẹyọ kankan lójúmọ́ báàgì dìde wọn ní agbọ́dọ̀ jẹ ọ̀rọ̀ mẹ́ta kan ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé wa tó kí ni nínú èròǹgbà tí ilẹ̀ rò kó jẹ́ ọ̀nà àbáyọ àbí kí ló lè jẹ́ ọ̀nà àbáyọ fún wa. ẹ ṣé gan olóòtú ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé gbogbo náà ló yé kó ṣe pé àmọ́
àdèmọdè dúpẹ́ pé ìpéjọpọ̀ yìí ó ní nǹkan tó wà central sí gbogbo wa tó mú tó jẹ́ kódò fún wa láti kóra wa jọ. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan ní Yorùbá ló wà ń bẹ̀ ẹ̀yìn náà ti tó tàbá ṣe ní Yorùbá àdìkíní múnìyà ẹ̀yin ará ibi ẹ̀ka kan finá sórí òrùlé sùn ni tí àbá tí ṣetán láti bára wa sọ̀rọ̀ a kàn ń just wasting our time torí bí àwọn màmá wa Akíṣọlá ṣe sọ and then àwọn brother wa Mọ̀tẹ́kùn náà tún sọ òun ní pé a ti kó adìyẹ pọ̀ ta ti kó mọ́ ẹyẹ dé ta ti kó gbogbo ẹ̀ tá wá kó sínú àgò kan náà pé tìpá ti kúkú ẹ̀tẹ̀ ẹ̀dúrọ̀ sort ara yín out, and that is what the Nigerian project is all about. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ àwọn mínísítà tán tí wọ́n interview ìkan ní ó ṣe 5 credit ó ní credit méjì ó ṣe 5 subject ó ní credit méjì wọ́n wá ń bèèrè pé ṣé credit méjì ló wá fi wọ yunifásitì ni ó ní òun ní àwọn certificate mi pàápàá jùlọ constitution ṣe pé tí wọ́n bá ti ní school start èèyàn lè contest fún kínní mi ò rí pé Yorùbá kan lè dìde kó dé level yẹn kó jẹ́ pé kò ní fande 2 credit ìfowó tẹ̀lé lè mú jáde ni wọ́n appoint as a minister òun fi no so fún wọn as far as they're concerned ìwé ló kàn wọ́n tọ́n bá tẹ̀ ìfọ́n má tẹ̀ ní kọ́ńtẹ̀ ní fail wọ́n ní gbogbo attract fail ìfọ́kàn tí kò result nǹkan kan ti àwọn ṣe wáyé kìlẹ̀ àbí àwọn ṣe wáyé kìlẹ̀ àbí GC dẹ̀ ni wọ́n máa ní kí lẹ tún fẹ́ nǹkan tí constitution sọ nìyẹn so nǹkan tí mo dẹ̀ ti máa ń sọ náà ni pé bí ìlú ṣe wà as long as bí north and south ṣe wà àwọn north gbogbo ambition ẹ fẹ́ dogun ẹ dọ́gbọ̀n wọn ò lè bí pé kán tún máa jí gbogbo ọ̀rọ̀ wọ́n kàn máa kó assets north lọ́hùn ẹ fẹ́ ṣe one project kó wà ní north ẹ fẹ́ ṣe kinní kan kó wà ní north quota system àwọn ní 60% eléyìí nǹkan báyìí tó òun kó ṣàṣì wà sàkánú wọn wọ́n lè manage ẹ o wọ́n lè manage ẹ o wọ́n ní nǹkan tó take as in human resources and what have you kò tẹ̀ gbódà pa bó ṣe gbogbo ẹ̀ rákàdìdì ni ẹgbẹ́ ilé ìtọ́sí pé ẹ̀kan sọ pé spiritual attack ló ṣe kínní ó tiẹ̀ náà sí gómìnà Borno kan náà tí àwọn youth corps tó ń lọ sáàb tí wọ́n ní accident ó ní kádàrá wọn nìyẹn pé tó bá jẹ́ kádàrá wọn náà wọn ní jẹ́ kán kú so wọ́n ṣe kú yẹn kádàrá wọn nìyẹn yes that's what he said on the national television kádàrá wọn nìyẹn so we have people who think so low being forced to merge with people who are aspiring to be one of the greatest. So definitely, ó dàbí ìgbà tá à ń kó omi àti epo papọ̀ ni kò lè mix. Kò sí emulsifier tí máa dògbọ́n pàápàá product ẹ̀ máa kó jáde sẹ́ẹ̀bà aṣọ́ra náà gbé tí máa tún separate papọ̀ ó máa settle sínú bí container ni. So the bottom line is still because mo sọ fáwọn èèyàn mo ní èmi o tó èèyàn kan bínú pé ẹ̀yin Tinubu mi lè mí mi ò bá yín dìbò. Nígbà tí ibi ṣe là sọ́sọ́sọ́sọ́ pé Yorùbá nation dúró gbọ́ àbí mo ní they will continue to force people they want to rule àwọn náà máa ń pick ẹni tó fẹ́ kò ń ṣe ẹni tẹ́yìn Yorùbá fẹ́ ẹni tó bá ti ẹni tó yẹ pé yes ó understand language tipátìkùkù náà ní ká ṣe gbogbo ẹ̀ ó ṣàfẹ́débẹ̀ bá at all cost ló rẹ̀ wípé òun ò lè débẹ̀ láyé pé náà ti support òun ó dẹ̀ ṣe débẹ̀ dé èrè á rí pé òun bọ̀ tún dance to their tune náà ni ó dàbí lè tí mo ṣe put in justice Senate reject Tinubu plan military action in Niger Republic because wọ́n sọ pé wait wọ́n ti attack Niger ó ṣe attack 7 northern states so as far as they are concerned wọ́n fẹ́ báyìí mọ̀ bóyá intervention yẹn o bóyá ó tẹ̀ wà beneficial àbí kò wà beneficial an attack to Niger is an attack to Hausas and Fulanis jàṣẹ pé bóyá Buhari mansion ló lọ́kọ́ sí Niger massive mansion ní retirement kí ilé ìdàwúrà tó wà bí ó kàn fi ń bojú ni ṣáà rẹ pé ilé ó di díẹ̀ tó wà ìṣèṣì room nígbà tó lóòótọ́ àti òdìbẹ̀ wọ́n ṣòṣì sí room wọ́n tún àwọn furniture kìíní táwọn ọkọ̀ tó kọ́ sí Niger ọkọ̀ tó Buhari kọ́ sí Niger golden mansion ni
ní Niger. So as far as they're concerned, wọ́n fi both Cameroon, Niger àti other kìíní wọ́n fi cushion ara wọn ni, because the truth of the matter is wọ́n wà limited sí the nation of Nigeria. Ìpè Nigerian làwọn. No. They are Fulani first. They are Hausa first before they even think of Nigeria. And they always protect the interests of all of that. And I think 1983, when one Igbo man was contesting for Secretary General of the United Nations, Buhari vote for candidate Latin Niger. And he was the president, he was the head of state. Who vote for candidates to Latin Niger. So interest were to cut and fight, values were to everything. And while you are aspiring to be in the 21st century, as far as they're concerned, were concerned. So is a forced marriage. So the best bet, money, I would still have loved if we have a restructured Nigeria where we have the Southwest standing on its own as a autonomous nation, and then we have the money better. Money for this one Nigeria, money for the idea anywhere. So, Donabayo no ju pé bóyá gbede tó ń ṣẹlẹ̀ yìí Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ kó kí àìrójú àìráyè kó bá gbogbo wọn kan dókòó kan ìrókè bí a kan fi clause referendum sí o, because tá a máa sọ pé wọ́n máa fún wa ní Yorùbá nation, actually it's good to be a challenging thing, but kan tẹ̀ kọ́ fi referendum kókè regional ká tẹ̀ padà sí regional system. Southwest kò dúró kó ní government tiẹ̀ kí the Nigerian central kìíní kó wà weak, kí region come and control resources, come and control affair wọn. I think that should still bring a better semblance to our dream and aspiration, because by then, nǹkan tí Southwest to showcase in the early days of Western Nigeria, by God's grace, I'm ṣe jù yẹn lọ. To jẹ́ pé ojú ajá pé so àwọn arábìtẹ̀ náà tẹ̀ ń àwọn ní wéètì tí wọ́n sọ wọn lẹ́sẹ̀, àwọn ní òkúta tó sọ wọn lẹ́sẹ̀ tó ń fà tó yẹ ká rìn ìrìn tó yẹ ká rìn tó yẹ ká sá eré tó yẹ ká sá. So I'm asking my graduate, but our aspiration really is to have our freedom and our liberty so that we can govern ourselves and showcase what we're made of and what we can turn our region into. Compare as we just with Nigeria, because don't breed corruption. When you know that you can satisfy, all you need to do is satisfy the outsider to be relevant at the center. So what are we going to what are we done? Because these are the terms and conditions. So we are the world agreement for Lele. I don't know how we so should expect you back in it. So those are not to go debate. But today the we look for the Africanist. Okay. Nigeria don't just why did debate? You could buy 1 year to say bet. Obviously, you accuse a nepotism. You will ya the I'm unfair. I'm unfair. Anything called Nigeria is a fraud. Because one Nigeria is a fraud. And the earlier we realize that, the better for us. So that Adoko go back to our drawing board and then restructure our own system. I'm talking about Southwest region now, and then bring a lot of things back, because those who are here, region wa to the which is very unfortunate. Whether you like it or not, they will still get their ministerial post, they get whatever they want, and they are not my young guy. Who are you? Bloody fool, you can. But if we have at least a regional government structure, help that's the showcase, what we are made of. Ní sọ̀rọ̀ tán ní agbára Elédùmarè. Àmọ̀tẹ́kùn
ọ̀kan sún kàn yín o ẹ̀yin ló kàn o. èmi ló ẹ má bínú kí ni question yín ẹ má bínú. Question after ká abala ìlẹ̀ ni so wọ́n á ní what do you kí ni ẹ rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ pẹ̀lú gbogbo bí gbogbo dàrúdàpọ̀ ebi tó wà ń ta àwọn èèyàn ní value lójú ara wọn pàápàá mọ́ gbogbo ẹ̀ ṣáà ní bó ṣe rí in your own opinion your own bẹ́ẹ̀ ṣe rò sí kí lẹ rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ ní ṣókí. Well, àkọ́kọ́ ni pé ká kọ́kọ́ gbàdúrà kí Ọlọ́run rán àwọn èèyàn bíi angel bí wa tó jẹ́ pé ó máa ní interest sí gbogbo èèyàn rather than personal interest. And kọ́lọ́n dẹ̀ fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye láti support irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Bàbá dẹ̀ ni a fẹ́ support wọn kì í ṣe pé kàkọ́mà tick bucket wọn well done well done well done ibi tó bá ti go wrong ká sọ pé kíní yìí kò yẹ kó rí báyìí. Nǹkan tá à ń wá is not something tó jẹ́ pé a máa filẹ̀ fún a set of people or a person tó jẹ́ pé àwọn nìkan náà lè deal pẹ̀lú ẹ̀. A ní big problem tẹ bá ti sọ fún yàn kan pé ìwọ ni leader wa àbí ìwọ ni kíní kan ó common wọ́n máa ń gbàgbé nǹkan tó bá wá arrogance àwa wọ̀ wọn ò ní communicate wọn ò ní consult wọn ò ní ṣe wọn ò ní look for the best thing for the people but tó bá ń ṣe bẹ́ẹ̀ táwa náà ò pè wọ́n ṣàkíyèsí then problem yẹn is not just from àwa náà èdè in a sense. So I need some sort of renaissance, mass education, mass realization wípé ó wà lọ́wọ́ gbogbo wa. Kò sí bá ṣe fẹ́ ṣe téèyàn bá ní nǹkan kan tó jẹ́ pé ó máa oppose èèyàn nígbà míì téèyàn bá ní free ride. Àgbéra wa dé stage kan tó jẹ́ pé ayọ̀ àpọ̀ ló máa wá wọ̀. And throughout the history of Nigeria, mi ò tí ì lè sọ pé mo lè pinpoint ibi kan time kan tó jẹ́ pé ayọ̀ ọ̀pọ̀rọ̀ ò wọ̀, hubris ò wọ̀, arrogance ò wọ̀, and all of that. The only time tá a lè sọ pé bóyá a ní ìlọsíwájú was when we had the regional system. A lot of people we may not realize the steps to Western Nigeria tó gbé. Wọ́n á pé momentum yẹn labá di èyí ó ṣeé ṣe kó jẹ́ pé àti máa compete or even ká tẹ̀ wà ahead of Dubai, ká wà ahead of Singapore, Malaysia, all of that. But wọ́n bàjẹ́ fún wa. Wọ́n bàjẹ́ fún wa. Ọdún wọn nǹkan kọ́ ni port wà lọ́dọ̀ àwa náà. Tọ́ba continue láti máa wà timid tá a bá sọ̀rọ̀ sókè. Ìdí tó máa bàjẹ́ àwa náà la dìdí yẹn at the end of the day. We all have to get involved in politics. Tọ́ba sọ pé politics àwọn èèyàn máa misunderstand ẹ̀ pé politics bẹ́ẹ̀ ni pé it's a bad thing. Ní gbogbo nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí at the end of the day ó ní politics nínú. We just have to speak up. Can they speak without sentiment, without favor, without fear? But while we do that, we have to be very, very careful. Not to mama line anybody, mama slander anybody, and all of that. Somebody you know, about jali, was shocked with jali, master jali. Oh jali. It's as simple as that. Somebody do talk, it should be there, it should be done. We can't pronounce it. So, gbogbo ala níṣẹ́ lọ́wọ́. Àwọn tí Niger, gbogbo títí wọn ló níṣẹ́ lọ́wọ́. Okay, military will take over. Okay, what goes on after that? Báwo ni government ṣe máa jẹ́ kí military get away with more than all of that? Gbọ́dọ̀ give an inch sometimes. So, answer the question ó complex in the situation to jẹ́ pé a lot of people don't have self-awareness. A lot of people have more responsibility wọn, more duty wọn. So maybe one of the first things that I need láti ṣe ni pé ká wá abẹ ní ìgbà máa fẹ́ fáwọn èèyàn pé listen èèyàn ni ẹ́, you have fundamental rights lẹ́nu kankan ò lè gbà lọ́wọ́ ẹ̀.
And once somebody take a constitution, once it declare civil rights, they're not near. My you do, so bad was school, see, we need enough credit. See, one, just go to university. So I explain the company, only 2 credits, low only, you have a case. The problem with that now is, well, I have to support the cost bearing. As so, really, or Yatoja, so spiritual attack. What are we doing? Last if we react, think or to so and listen, Emma was so from by, investigate or to power. So, going forward, we all need to take our part. Can I joke because we have to pay Tinubu lo fa, Buhari lo fa, kill me no in my own little way. So mass education, self-awareness, in what I need to say here. Wow. It was an educative segment. Eshegon panelist wa. Indeed, nínú àwọn ọ̀rọ̀ tó jáde. Òótọ́ ni wọ́n ti kó ẹyẹlé pọ̀ mọ́ adìyẹ, a dẹ̀ máa ń sọ. Prince Adepo mention yẹn, wọ́n kó ẹyẹlé pọ̀ mọ́ adìyẹ. Àwọn olóṣèlú wọn nífẹ̀ẹ́ àwọn èèyàn, àpò ara wọn ni wọ́n lọ ń dù. Wọ́n make mention constitution tó sọ pé primary 6 ti tó fún ẹ láti ṣèjọba. Ṣé a rí pé constitution ni àsìkò tó? Even long time, but you overdue going to change, that sort of constitution. Wọ́n make mention regional governments and all of that. Ẹ ṣe gan, wọ́n pé another panel sitting, ó tún lè jáde nínú gbogbo àwọn nǹkan tí ẹ mú jáde. But fún tèmi, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé a pè ní ẹjẹ́ wa. Ní àtàrí yẹn, mo fẹ́ end the panelist session yìí. I'm going to question and answer briefly. The àsìkò wa tó I want to make a statement here. Yoruba Nation Global Directorate is not seeking a change in Nigeria government. While our position is to ensure respect the rule of law, we are still of strong opinion that Yoruba Nation self-determination is the best for our people. We maintain that stand. Now we're going into question and answer section. So Tamara and Charlie Berry, who covers me now, Tamara respect that it has been quiet. There's a couple of them, collect batati Berry. We are all adults. So that is very, very good. Worth mentioning. So Tamari Berry, for the few minutes we have. So if we go to about question and answer, if you only Berry, I'm not to somebody. So Tamari like me, if I say, you know, think they will decide. Okay, so let me ask my own question. Question me, you may not solve within 1 minute. What are the constitution àti regional government tí ó jáde as agbára ọ̀nà àbáyọ? So we can go and separate which even brought the power ìjòkó wa lẹ́nu gbogbo àká àmàràwárí, we got to know ara wa other physically or lórí ìkànnì because of going our separate ways. So for constitution yìí ó sì powerful. Àwọn ẹgbẹ́ kan tí àjẹpọ̀ ń sọ̀rọ̀ lórí ìlú constitution èdè which you all know. But báwo ni ǹjẹ́ ó ṣeé ṣe láti change the constitution yìí, maybe the whole constitution or some of àwọn kan tí ó mẹ́hẹ̀ẹ́ níbẹ̀? Àmọ́ pé wọ́n ṣe ń ṣe wá lónìí nínú constitution yìí náà láti fi lé àmúlẹ̀. That's why they can do what they are doing. Ìbéèrè kejì, òun náà ni wípé báwo la ṣe lè achieve regional government? Because bá a ṣe gbé a few years ago, náà ni pé Yorùbá nation must stand, a gbọ́dọ̀ lọ
because it's so glaring at the judgeship apple. So how do we now achieve regional government? But we are kind of going kind of plan B inputs. So Thank you, Mrs. Apata. Ms. Apata, thank you. Please allow me to moderate for your question. Okay. I would love to call Barrister Tinu Akinshola to respond to the particular question. Barrister Tinu. Okay, unfortunately, the last part, Mama Akpata ni mo gbọ́ tán sọ pé regional government, how do you achieve regional government? So, but ẹ má bínú, mi ò gbọ́ the very first part yẹn. So, bóyá ẹ jọ̀ọ́, ẹ má bínú, I was doing something. Okay. First part, the only constitution, we got in the constitution, we primary 6 to primary 6 certificate or whatever, the government. So while it's more constitution, in the constitution. So how can the constitution be changed? I'll be part of it. Either way, how we should achieve. I know there's about the council of the constitution all these years as well. So part A of my question, then the part B, then what will be about achieve the achieve. About not share achieve about achieve regional government so that we can at least come out about the year. Okay. So lórí ti constitution yẹn, ẹni tó ń sọ pé òun primary 6 ní constitutional requirement dictate. Mi ò rò bíi pé mi ò gbọ́ nígbà yẹn tẹ́ ń sọ ẹni yẹn ọ̀bọ̀, mi ò mọ̀ bóyá ẹni yẹn jẹ́ minister at the state, commissioner ni at the state level or minister ni at the federal level. Ṣó ti yé yín? Because constitution Nigeria nísìnyìí ó ní ìpele requirement àti eligibilities tí wọ́n fún bóyá local government council ni o, bóyá ìjọba tó fẹ́ ṣe governor ni o tìpínlẹ̀, àbí bóyá federal government ni o. And then separate from appointments tí àwọn olórí ìjọba bóyá tìpínlẹ̀, tìbílẹ̀ àbí ti àpapọ̀, separate from that, àwọn leadership pé head of government, head of ministry là ń pè wọ́n. So bí irú Department of Justice, Department of Education, gbogbo àwọn yẹn appointments ni. So ó dá lórí at the state level, governor ló máa wò, state governor, state constitution náà máa fún wọn ní guidelines, then federal constitution náà á fún wọn ní guidelines, but it's at the discretion of the federal government, who is the president, but it will have to be with the advice and consent of àwọn tó wà ní General Assembly or National Assembly tí wọ́n máa sọ pé okay, àwọn fọwọ́ sí. Bí irú nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ní National Assembly tó ń screen àwọn ministers, tí ìjọba bàbá tó wà bẹ́ẹ̀ sí ló sọ pé okay, lágbájá ni mo fẹ́ kó head ibí yìí o, tàmẹ̀dù ni mo fẹ́ kó ṣe eléyìí o, ṣùgbọ́n ó ń láti lọ síwájú gbogbo àwọn tí àwọn èèyàn à ń sọ pé democracy. Mo sọ lákọ̀ọ́kọ́ pé àwọn èèyàn táwa tẹ̀ka fún pé ìjọba yìí la fẹ́ kó jókòó. So but bearing that, nínú constitution 30 council as it is, gbogbo wa la mọ̀ ẹni tí ò tiẹ̀ kàwé, ẹni tí ò kì í ṣe lọ́ọ̀yà, ẹni tí ò tiẹ̀ even lọ́ọ̀yà tí ò kà nípa constitution yìí, ní gbogbo ìgbà tí agitation Yorùbá nation yìí fi ń lọ, àti gbọ́ wọn ti kọ́ wa wípé àwa èèyàn, we the people kọ́ ló kọ constitution 1979 constitution tá à ń fi ṣe òfin nílùú wa ń sìn, tá à ń fi ṣe atọ́nà ní Nàìjíríà. So
mo mọ̀ pé there were so many attempts pé láti sọ pé wọ́n fẹ́ yí òfin padà. Now, kí n tó sọ̀rọ̀ nípa mọ́ ṣe lè yí àbí mọ́ ṣe lè yí, mo fẹ́ ká ronú nǹkan kan pé constitution èyí tó ń jẹ́ flexible constitution wà and rigid constitution náà dẹ̀ wà. Àwọn kan wà tán right, àwọn kan wà tán right unwritten. Of course, àwa ní Nàìjíríà, written constitution là ní. And why are we saying written? A ní nínú ìwé, wọ́n ti compile sínú ibì kan. Àwọn ìlú kan bíi àwọn British, England and all that, they operate unwritten constitution. But because wọ́n sọ pé is unwritten kò mí pé kò sínú ìwé kan, ó wà but ó ní parts lóríṣiríṣiríṣi. So, and that makes it more flexible than eléyìí tí wọ́n write. So, a máa wọnú constitution wa, there has to be nǹkan bí constitution wa ṣe sọ wípé nǹkan tó fi lè fà á tá fi lè yí ìwé tí wọ́n kọ síbí ìpadà òun ni báyìí. Orí báyìí yẹn la máa padà sí. Bóyá 2/3 majority ni o ló máa sọ pé okay, mo fẹ́ ká ṣe àyípadà nǹkan nínú kíní yìí ni o, àbí majority ni o. Ìyẹn kì í ṣàwa èèyàn, àwa tá kó lọ National Assembly ni o. So, and then ẹ má gbàgbé pé àwa èèyàn yìí kọ́ la kọ kíní yìí o. Ìjọba ológun ló kó together, ló kọ fún wa, tó gbélé wa lórí Abdulsalam tó jẹ́ olórí ìjọba ńgbà yẹn tán ní we the people, àwa kọ́ la kọ. So, kí la wá ṣe fẹ́ yí padà? A lè yí padà nígbà tí gbogbo àwọn yẹn tán kóra wọn jọ tó ń sọ wípé okay, a ti ní mandate àwọn aráàlú. Ṣé referendum ni? Ṣé kí ni àwọn aráàlú sọ fún wa wípé ẹ jẹ́ ká ṣe kíní yìí? Now, a sọ pé constitution wa torí àkọsílẹ̀ is very rigid, and rigidity ẹ̀ ó based on pé nǹkan tó bá sọ fún wa, steps tó bá ní ká take wípé ká fi change ẹ̀, ká fi yí padà àbí ká fi tún kọ. Ọmọ ní primary 6 tó ní primary 6 certificate kò lè represent eléyìí nǹkan yẹn gangan la máa ṣe. But èmi fẹ́ sọ fún wa wípé bí àtúnṣe lè gba, mo fẹ́ lọ sí the second hand because ó dà pé wọ́n wà intertwined. A fẹ́ sọ pé how do we change to regional government? It's still the will of the people. It's still constitutional conference. But àwọn tá a yàn síbẹ̀ yẹn, ṣé wọ́n ní willing? Ṣé wọ́n wà willing? Ṣé wọ́n wà ready? Ṣé wọ́n ti ṣe tán? Ṣé inú wọn dùn sí? Táwa láti ẹ̀ rán wọn lọ pé kán lọ ṣe nǹkan báyìí. So, àwa gan tá fẹ́ rán wọn ṣá mọ nǹkan tá à ń rán wọn fún. Ṣá mọ Àmọ̀tẹ́kùn àti bàbá wa Prince Adéẹ̀kọ́ wọ́n sọ lẹ́ẹ̀kan pé ṣá mọ ẹ̀tọ́ wa. Kì í ṣe ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí èèyàn nìkan, but ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ìlú níbi tá a wà àti àwọn tá a ní kán darí wa. So, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn education ló yẹ ká sọ fún àwọn aráàlú. Constitutional conference. Nígbà tẹ́mi serve ní Katsina ni mo ti serve ní 1994. Yes, ni mo serve ńbẹ̀ ní Malumfashi local government. Chief Magistrate ní ọ̀gá mi ìgbà yẹn ní Malumfashi local government. Nígbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ Constitutional National Conference at that time. Ọ̀gá mi yẹn was the secretary commission ti side ibi tàwa yẹn. Èmi ni mo máa ń ṣe scribe ẹ̀. So gbogbo nǹkan tó máa sọ máa kó pọ̀ nǹkan. A gbọ́ wípé nígbà tí oníkálukú region by region tí wọ́n kó kinní yẹn together, a gbọ́ wípé ẹni tán submit ẹ̀ sí, we all know what happened with it. Ó ń gather dust ni. Gbogbo nǹkan tí wọ́n sọ pé ẹ ṣe báyìí ni ká ṣe nǹkan kan kò lọ anywhere. It did not see the light of the day. Ó ń gather dust ni.
So kí la ti wá fẹ́ ṣe? Àwa, we the people, náà la máa yan ẹni tó máa wà lórí constitutional conference. Àwa, we the people, la máa jẹ́ kán sọ ọ̀rọ̀ wa nǹkan tá a fẹ́. Bẹ́ẹ̀ la ṣe máa ṣe kínní. Bẹ́ẹ̀ la ṣe máa ní kán yí nǹkan báyìí padà. Wọn ò dẹ̀ ní lọ yí padà láì sọ pé nǹkan táwa fẹ́ ni báyìí la ṣe máa ṣe. Torí tẹ bá rán wọn níṣẹ́, tẹ́ ẹ̀ rán àwọn the right people níṣẹ́, ibi tá a ti bẹ̀rẹ̀ náà la tún máa padà sí. Kọ́lọ̀ má jẹ́ kí yẹn jẹ́ ìpín wa. Thank you Mama very much, Sister Oh, Tinu. sorry. Barrister. Yes, sir. Thank you. Thank you so much. Mrs. Apata. Share wa lórí kan. Yeah, mo ti padà. Mo rí pé ọ̀pàpà parada ni. Mo ní share wa. Wọ́n ti lọ sí ibì kan lórí àpáta kan. Àpáta náà ni wọ́n ṣá. Island náà wà. Thanks for the observation. Ṣé bọ́n ṣe fèsì sí nǹkan tẹ́ bẹ̀rẹ̀ só tẹ́ yín lọ́rùn? Àbẹ́ ṣe fẹ́ kí ẹlòmíì tún dá sí? Ó tẹ́ mi lọ́rùn. Okay, Eshe God, thank you very much. And now over to you. You can now moderate others. Thank you so much. Eshe. Ms. Apata, over to you, ma. Good. The video has been okay. All right. So kò sí ẹnìkankan tó tún nawọ́, and I think we are right on time. So ká máa fi àdàgbà ètò tèmi kọ́. Ó dà pé Àmọ̀tẹ́kùn nawọ́. In fact, èmi gan mo ní nǹkan kan tí mo kàn fẹ́ sáré sọ tó bá wà okay. Okay, let me see. Okay, mo rí Àmọ̀tẹ́kùn. Okay, so who goes first? No, ẹ jẹ́ kán sọ̀rọ̀. Ẹ jẹ́ kán sọ̀rọ̀. Okay, Ẹ jẹ́ k'Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀. Can you please release your video? Thank you. Thank you so much. We need a bit of education. Nígbà tí Baba Awólọ́wọ̀ were around, so wọ́n were in charge of the Western region. Regional system ni. Okay. Àwọn kan rí pé wọ́n believe pé kò lè work bẹ́ẹ̀ wọ́n change ẹ̀ mọ́ wa lọ́wọ́. Now, kí ló jẹ́ ká believe wípé nǹkan tá a ti try already a need láti padà síbẹ̀. Wọ́n ti try ẹ̀, wọ́n truncate ẹ̀. Kí ló tá a fẹ́ padà síbẹ̀? Kí ló tá a fi cause losses to our all together? Kólúkálùkù dẹ̀ máa lọ. So, táwọn èèyàn bá sọ̀rọ̀ restructuring àti nǹkan bẹ́ẹ̀ kò yé mi nǹkan táwọn èèyàn mean by restructuring. Mo dẹ̀ ti try láti wádìí kò sí nǹkan kan tó wà coherent tí mò ń gbà padà. Tẹ́yìn bá fẹ́ sọ pé èèyàn fẹ́ ní final resolution yìí pé okay o, this is the final thing that lè ṣe sọ̀rọ̀ yìí tó máa fi yanjú everything. Mi ò tí ì rí nǹkan kan gbọ́. Kí ni nǹkan tó ń pè ní restructuring yẹn? Ṣé restructuring yẹn ṣe set ideology ni àbí what is it gangan? Because as far as Nigeria is concerned right now, I truly argue pé Nigeria ò ní structure kankan, so kí là ń rí structure? Where is it going to leave us? Àṣàmà wà in a situation tó yẹ pé a máa ní joint military. Tàbá ṣe structuring àti tàbá padà sí regional system. Ṣó possible pé ká ní regional system kólúkálùkù dẹ̀ ní military tiẹ̀? Because another area tí fiction ṣe máa jáde ní. For some reason, mi ò lè work in out lórí mi wípé this would be the best thing for Nigeria. As far as I can tell, the best thing for Nigeria bá ṣe wà ní pé kólúkálùkù máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. So restructuring kò yé mi. And why ká fẹ́ padà sí regional system nígbà tó jẹ́ pé a ti try ẹ̀ rí àwọn tá a fi ṣe mate wa pairs wa in terms of a state or culture or tribe. Wọ́n rí pé kò work fún wọn dàrú. Kí ló dé ta fi padà sí nǹkan tí ò gbé wá? Question mi ẹ ṣeun. Thank you very much. Ms. Apata, can I respond?
Yes, go ahead, sir. Thank you. My brother, I think I agree with you. Yorùbá ní iwájú lọ̀pá ìbìtì ń ré sí. Iwájú òní ọ̀pá ìbìtì ń ré sí. In my dialect, we say, "Abẹ́yìn máa bá." We should stop making do with what has never produced anything. Why do we desire to make do with what has never produced nothing? Bóyá ibi tí ṣe mọ̀ pé Yorùbá ní àwọn àríjẹ nídìí mọ̀dà. It's not to say some people, like you often said, where people can operate beyond their knowledge. And mo feel pé àwọn èèyàn tán wà determined tá à ń bá ṣe. Yorùbá ń ta bá sọ àdásókè ní gbàgbà ìpẹlẹbẹ ló máa fi sílẹ̀. Almost every one of us on this platform have had this saying that the entirety of Nigeria as a nation has been given to them as their father's garden, and they will stop at nothing until the Quran has been buried in the Atlantic Ocean in Lagos. And the word of Ahmadu Bello, we've heard it. It's on video. Even the citizens of the nationals of Nigeria are considered second class. Expatriates who do the work, and if they can't find anybody, they do it on contractual basis for Nigerian national. So my response is what I know you believe, and majority of people that I speak with believe. I think those who want restructuring, I want to understand, and in a democratic settings, that we believe in Yoruba nation, that we're a pluralistic society, we respect the opinion of others. So if we are able to persuade the rest of Nigeria that we should have a referendum clause, perhaps this should be one of the questions also that the Yoruba citizens, Yoruba Nigerians, should be asked. 2 questions. And then it should be well defined. It's at the point of campaigning that those people seeking the regional government will be able to see whether they have the majority. And as we know in democracy, majority will always carry the votes. But as it stands right now, we believe that Yoruba nation, a sovereign Yoruba nation, should be the priority, and there's no alternative to that. Of course, we've always stressed that we recognize the sovereignty of Nigeria, and we want to do everything through diplomacy and by following the legal route. So to answer your question, which I believe I've attempted to respond to, I think I want to raise the issue here. I know some of our compatriots on this platform who believe in restructuring. I've seen documents that have been produced, but I still haven't been persuaded that that's the best solution, because it's no longer about this generation. It's about the what they call the future generation. If it took people like Atise-Ilu, Rossi to give us the new unitary system that we have, how can we stop such recurrence in the future? So for me, we believe, like somebody mentioned in this program, the best thing is for us to exercise our inalienable rights. And it doesn't mean pay ni Ferawa, Ashima Ferawa. Sister Chino said it. Chief and Nope, Igbo, Yoruba, Nilo Imbutawa, èèyàn fẹ́ iṣẹ́, I don't fear anybody. But there's a melting point. We may be members of the same organization like ECOWAS and African Union. I just require I'm a share border. So the Yoruba people need to begin to put the Yoruba national interest first above all things. The Fulani always put their national interest first, as well as other nationalities. Our liberalism is our undoing. We believe we should be compassionate, to be all-encompassing, be generous to people. But when you
Ileba Latin Kesherode. Let there be unity of purpose amongst us. Let's share the same vision. Vision that will outlive the visionaries. That's what we believe the Yoruba people should begin to think. It's not about me and I limited, where I can profit, but rather what the unborn generation of Yoruba nation will benefit. I will always said, when the time comes, we will fight for ourselves. And this is exactly what we're doing now. He didn't do everything he did for himself. And so should we emulate. God bless us so much that we have a leader that decades after his demise, we can still use as a reference point. So please put Yoruba nation first. There can't be an alternative. Yoruba nation, you are for photon. God bless you. And I hope I've been able to shed a little bit of my understanding in response to what you raised. Thank you. Mr. Kwata. All right. Yes, sir. Yes. Thank you very much for that. Amòfin Tinú, ẹ̀yin náà ní àfikún kan pé àbẹ̀rẹ̀ náà dẹ̀ ni. bẹ́ẹ̀ ni actually ẹ ṣe barrister sọ díẹ̀ nínú nǹkan tí mo fẹ́ sọ and then mo fẹ́ try láti call attention sí àwọn tí wọ́n ń jà yìí ní òkè wa ní Niger. Tẹ́ bá wò mo sọ̀rọ̀ kan nípa àti African Union ni àti ECOWAS ni àwọn tí wọ́n ń ṣe olórí ìjọba púpọ̀ nínú wọn àwọn náà ni àwọn afẹ́ajẹun máfẹ́ ayóta nílùú wa tàpé ní Nàìjíríà nísìn. Ẹ má bá mi fòye gbà lọ torí ṣe mọ̀ pé orí afẹ́fẹ́ la wà. Wọ́n tí mo ṣe ń sọ̀rọ̀ yẹn ni pé ọ̀gá wa nísìn olórí ìjọba wa tó jẹ́ ẹni wa wọ́n sọ pé wọ́n jẹ́ wọ́n sọ pé ọmọ káàárọ̀ oòjíire ni wọ́n. Ṣùgbọ́n kí a máa gbàdúrà náà fún wọn ná pé kán má ṣi ẹsẹ̀ gbé ká máa gbàdúrà fún wọn pé kán má ṣi ọ̀rọ̀ sọ níbi tí wọ́n wà sìn o mi ò dìbò fún wọn o mi ò sí nílé o but má tẹ̀ lẹ́tọ̀ọ́ láti dìbò mi ò kò ń ṣe ibi tán fi orí sílẹ̀ mi náà kọrí sí èmi wà fún pé kí ẹ̀yà mi àwọn èèyàn mi àwọn tájọ ń sọ èdè kan náà pé kí gbogbo àká wà níbì kan náà nǹkan tèmi ṣe nìyẹn o ṣùgbọ́n nígbà tí ó ti rí bó ṣe máa rí nísìnyìí èmi ń gbà wọ́n níyànjú pé kán jọ kán mọ bí nǹkan tí wọ́n máa ṣe. I think lánàá àbí ìjẹta la gbọ́ pé wọ́n rán Sultan of Sokoto àti èèyàn kan wípé kán lọ meet kán lọ consult pẹ̀lú àwọn tí wọ́n jàjọba gbà ní òkè wa yìí. Nǹkan tó yẹ kó jẹ́ pé ìgbésẹ̀ tó máa kọ́kọ́ gbé lára nǹkan tó máa ṣe gangan nìyẹn tẹ́lẹ̀ nítorí pé ọmọ náà la máa ń rán síná. Gbogbo wọn tí wọ́n wà níbi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rán wọn sí yẹn àtàwọn tí wọ́n jókòó sórí àga olórí ní ECOWAS ni o l'African Union ni àfàwọn díẹ̀ bíi Ghana wọn tiẹ̀ fẹ́ rí wọn rárá ẹ dẹ̀ mọ ìhà tán kọ sí pé a fẹ́ máa dáràn. So tẹ́ bá dẹ̀ wo African Union Charter tí mo sọ lẹ́ẹ̀kan yẹn Agenda 2063 wọn tó ń sọ lára ẹ̀ náà láti rí pé anybody lè lọ sí anywhere gbogbo wa tá wà l'ECOWAS wọ́n lè wá láti ibikíbi kan wọlé olórí ìjọba wa nígbà yẹn gan ó lọ àdírẹ́sì wọn gbà yẹn ó sọ fún wọn pé ẹ lè wá a gbà yín láàyè nǹkan tí ó dáa ni ẹ má ṣì mí gbọ́ nǹkan tó dáa ni pé èmi ọmọ adúláwọ̀ mo lè lọ síbikíbi tó bá wù mí nílẹ̀ adúláwọ̀ láti lọ ṣiṣẹ́ láti lọ ṣòwò láti lọ gbé àbí láti lọ bóyá kí n tiẹ̀ lọ wòran ní visitation ṣẹ̀mọ̀ láì sọ wípé mo fẹ́ gba ìwé pé visa ò kíní kan wọ́n sọ bẹ́ẹ̀ sí ṣùgbọ́n wọ́n tún wá fi síbẹ̀ pé
kì í ṣe wípé kí ìjọba oníkálukú kó má ní ètò títí ẹ̀ pé òkè ìwọ ló wá sílùú mi. The other time mo mọ̀ pé most of us tó wà lórí bíbá ẹ̀ á ti lọ Dubai rí. Visa on arrival ní Dubai náà ń ṣe to certain countries. Tó bá ti nígbà tá a dé Dubai a gbàwé ká tó lọ, a dé Dubai wọ́n ní òkè iye báyìí lẹ máa san, wọ́n fún wa ní visa. Visa yẹn tán fún wa, wọ́n sọ fún wa pé fóònù yín o kò ní ṣiṣẹ́ o àfi tẹ́ bá dáìlì nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí, ibi ilẹ̀ dẹ̀ gbọ́dọ̀ rìn sí, báyìí lẹ ṣe gbọ́dọ̀ ṣe. Wọ́n tò gbogbo nǹkan wọn létò. Àwọn tó fẹ́ lọ ṣiṣẹ́ nírùlú yẹn, wọ́n sọ fún wọn pé ọdún kan ni mo fún ẹ láti ṣiṣẹ́, ọdún méjì ni mo fún ẹ láti ṣiṣẹ́. Tó bá máa fi di ìjọba ẹ̀ báyìí tọ́dún ẹ̀ máa fi pé o, ẹ wá síbi báyìí. Otherwise wọ́n máa wá gbé ẹni. Àwọn arábà wọn ò dẹ̀ joke wọ́n ṣe nìyẹn. Ṣùgbọ́n àwa ń tiwa, àwa ṣí ilẹ̀kùn wa gbayawu. A sọ fún Tom, Dick and Harry àti akẹ́ranmérò, a sọ fún ẹnikẹ́ni tó bá lóun bọ̀, a sọ pé kán máa bọ̀ nílùú wa. Yorùbá náà ló dẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tá a wá ṣe ni pé a mọ ilé wọn, a mọ ọ̀nà wọn, a ti ẹ̀ mọ orúkọ wọn, a mọ irú iṣẹ́ tán fẹ́ ṣe tán bá dọ́dọ̀ wa, a mọ ibi tán fẹ́ máa gbé. Wọ́n tiẹ̀ tún wá dé, wọ́n tún wá ní ká fùkà nìṣó. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé wọ́n fẹ́ gbalẹ̀ oní báyìí o, wọ́n ń lọ sádùúgbò àwọn èèyàn kan, wọ́n lọ ń pa wọ́n o, pé dandan o, wọ́n mú ẹranko jẹ koríko lórí ilẹ̀ onílẹ̀, lórí fáàmù onífáàmù, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. African Union kò fàyà àyè gbà á. Ṣùgbọ́n àwọn tó ń ṣe kinní yẹn, wọ́n mọ ibi táwọn ń lọ. Kí ni mo ṣe sọ bẹ́ẹ̀? Ẹ má gbàgbé pé mo sọ pé àwọn tó wà lórí àpótí at that level wọ́n ń ṣèmi àti yín. Àwọn èèyàn tá à ń sọ yìí wọ́n ń ṣèwà burúkú yìí, àwọn yìí náà ni. So nígbà tá a ní wọn tí wọ́n pọ̀, tá a bá kó èèyàn 10 jọ, àwa 2 lè má jẹ wọn, àwọn 8 máa jẹ àwọn ara wọn. Ṣé tí máa wá dìde èmi tí mi ò fẹ́ wọn, tí máa sọ wípé tí máa ní kẹ́ ṣòfin tó máa bá wọn wí, tó máa ní ká dìbò, ṣé rò pé mo máa gbégbá orókè ni? Orí mi ò lè yọ̀ nítorí pé àwọn 8 tán jókòó sí àyíká yẹn tí wọn náà máa ṣe. So nǹkan tẹ́mi fi ń sọ wípé kí bọ̀dá wa, bàbá wa, ọ̀rẹ́ wa, olórí ìjọba wa kó wò kó tó ṣe. Tread carefully and trepidatiously. Ẹ ṣé. Okay. Sorry. All right. I'm checking. Is there anybody else? Time what it? Okay. Mo rí ọwọ́ Prince Túnjí Adéẹ̀kọ́. Ẹ̀yin lẹ máa jẹ́ the last person tí wọ́n máa ní àǹfààní láti béèrè ìbéèrè. So bóyá àfikún lẹ dẹ̀ fẹ́ ṣe since you are a member of the panelists. So go ahead. Ẹ ṣé gan. Àfikún tí mo kàn fẹ́ ṣe òun náà ni pé ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Africa, à ń sọ pé àwọn kú wà ní some state ní Africa, àdéhùn pé àwọn state tí wọ́n yí wa ká. The question is, àwọn nations tó wà under France yìí tí wọ́n ń revolt yìí, kí ló fà á gan tí wọ́n fi ń revolt? And when we look at agreement tí France ṣe pẹ̀lú wọn, amúnisìn náà fi wọ́n ṣe. The same thing applies to Nigeria, because a mọ̀ pé current structure Nigeria, àwọn British wọ́n intentionally design ẹ̀ bẹ́ẹ̀ ni kó lè favour the northerners, so that àwọn náà máa jẹ́ perpetual ruler of Nigeria in terms of forged censor reports, in terms of
giving them the quota system in the constitution and what have you. And till tomorrow, according to Nigerian structure, so that's at the Senate or at House of Rep, any decision, see collective northern seat, somebody why against it, difficult to pass. And the question now is, if you have agitation or we desire to have a nation of our own, how can we go about it? I'm still not clear regarding what you can do. The reason being that I'm a be it United Nations, be it what have you, I want to yaba fún òṣàlẹ́ran a máa ń fokùn ẹlẹ́ni àwọn colonial master wa okùn wa ṣì wà lọ́wọ́ wọn and they still control us tomorrow. So getting our desire, self-rule, it is extremely difficult, but not impossible. But we must have a laid down rule on how best we approach it. How do you make it a reality? Considering the current situation as within Nigeria and outside Nigeria as the colonial masters still controlling us, one would even ask and say, hey, are we not totally at their mercy? Can we really do anything except we take up arms? Which for now we cannot go that route except because the bloodshed will just be so enormous. And even at the end of the day, we're still not sure whether we're going to get what we want. So is my contribution is a bit of partly a question that yes, we strongly desire a Yoruba nation of our own, but how can we make it a reality? You see, although I believe that okay, let me just leave it that way. Maybe I can just get one or two contributions and let's be my own personal take away from this meeting. Thank you. Barrister Ogedengbe. Yes, thank you very much. I have to leave now. Oh, very much, and God bless you. And Odudu Agbe gbogbo wa o. Àwọn ọ̀dàlẹ̀. Prince ọ̀rọ̀ tẹ́ sọ ṣé ó possible báwo la ṣe fẹ́ gbà àwọn ìṣòro tá a ní pẹ̀lú àwọn colonial masters wa. It is for me, and this is my personal opinion, which I believe many people also can identify with. We've been to the world best universities. We have people that went to Oxford, Harvard, name it. We lived among them. And considering that it took just two people to bring about the amalgamation on behalf of the colonial master, isn't it somewhat very, very strange? And actually bear testimony of the strength of our own character, that among 60 million Yoruba people in Nigeria, that Ali pull it off. Ours could be the fastest emancipation ever. If we consider the level of education the majority of our people have, and the evidence abound all over the world of what Yoruba people are doing. We have medical doctors that even at the highest level of governance in the world are well known. Some of them, if I mention their names, you know. And without seeking to put him on the spot, one of them is Dr. Ibrahim Ario, right? And people within the Whitehall, they know him. The best pharmacist
pharmaceutical company in Canada are Yoruba people. All over. So such you find everywhere you go. So for us to think we cannot excel, we cannot even determine our own future, it's not only repulsive, it shows something is not right. So what's the way forward? We don't claim to be the best. In fact, if we need to begin to do it by merit, we don't think many of us are qualified. But until we get to a level where the least will not be leading the best and the brightest among us, we're going to have problems. I've been among friends who will not even join the Yoruba nation struggle because they believe those who are representing us presently, they find very repugnant and very repulsive that they should be identified with. Ó ṣeé ṣe, kò ń ṣe pé kò ṣeé ṣe. Yorùbá ní àràbà túnra mú, odò ó ń gbé arèrè lọ. So tá a bá ṣubú, a ní mẹ̀rù wá dì. I believe this is the first wave in an attempt for self-determination. People have promised during the course of this agitation, they've delivered hell. We've lost people. What have we done for the families? Is there any word of consolation to those families? Do people who are pushing us our leaders? Is that the nation we're going to? So a lot of things has to be done, but we know it is doable. We realize that. And báwo la ṣe fẹ́ ṣe? Ìyàn wa di àtúngó, ọbẹ̀ wa ó di àtúnṣe. But láàrin wa, we have people who will help us. We will be led or be motivated by vision, not vested interest or ambition. We believe altruism and putting Yoruba nation in national interest first is the way forward. And people have spoken about Atise-Ilu Konoko, but àwọn ìtọ̀kùtọ̀ kan ló máa jẹ́ ká bára wa tọ̀. Nísìnyí, mo fi pé ojú gbogbo wa ti là, àti rí gbogbo ìrẹ̀wẹ̀sì ti dé bá àwọn èèyàn. So by the time, at the appointed time, when things would happen naturally and we will flow with it and cooperate, our people will know who to follow, which organization to follow, what must be done for us to realize this vision of Yoruba nation. When I was in secondary school, we read a book by Kenneth Kaunda called Zambia Sham. We can look back and actually see Zambia became free. So I believe that Yoruba nation will be free. So Bashi Feshi, who are low, me, so like in the world of Amotekun, which many of us in time past all have echoed, when you shall know the truth and the truth shall set you free. Let's educate ourselves. Awareness. Power belongs to the people. Let them know. I mean, we sing it in our song, everybody has something to do, irrespective of our status in the society. But tí ìka kékeré mi ò gbọ́dọ̀ tún máa ìgbà kékeré kò gbọ́dọ̀ ní nǹkan tí àtàpà kò ṣe lòun fẹ́ ṣe. Oníkálukú ló ní kíní Yorùbá ní àjùra wa ló ti dàkàdé kọ. Yorùbá dẹ̀ ní tágbájé bá mọ tó bá wọ níkà ó mọ ẹgbẹ́ ẹni tó ń ṣe. Tẹ́já bá tọ lódò àwọn èyí tó tó. When I'm with people who are advancing everything more than myself, it is my duty to learn at the stable. At the same time, Timbari and Timu Julo, Kinshoro Biragan to Rungomo, Pele Kinship, Kakoma, Tabati Mayewa, Equa Kibi, Equaya Kibi, Ari Yoruba nation, Ade Riba,
ojú òde lè ti gbogbo wa ọ̀rọ̀ pọ̀ but kì í ṣe gbogbo náà la lè sọ tán ọ̀rọ̀ pé náà mo fọhùn ní tó bá ti ń jáde níbikíbi tá a bá wà ká máa sọ Olúwa ràn wá lọ́wọ́. Thank you very much. Thank you. Thank you. And ní àsìkò yìí ó dàbẹ̀ ní wípé a máa pe màmá wa Mrs. Fúnmi Akànnì kan bá wa ṣe vote of thanks. Ẹ ṣé gan. Thank you. Mrs. Akànnì, over to you now. Thank you. Yes. Ẹ ṣé gan ni Barrister Ògèdèngbé. Mo fẹ́ kí gbogbo lé pé a kú jókòó. Ẹ ṣé ta pè é tí ẹ dẹ̀ dá wa lò. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà ní orí panel wa. Prince Túnjí Adéẹ̀kọ́. Ẹ ṣé, mo máa ń gbádùn yín tẹ́ bá níbikíbi tí mo bá ti rí yín tẹ́ ti ń sọ̀rọ̀. Ẹ ṣé, bẹ́ẹ̀ dẹ̀ ni Barrister Akínṣọlá náà. Gbogbo ìfún yín ìyá wa ẹ ṣé gan ni. Full of wisdom. A dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Àmọ̀tẹ́kùn, ẹni ká má pè yín bàbá Àmọ̀tẹ́kùn ti kú. Ẹ ṣé gan ni tí a pè yín tí ẹ dẹ̀ dá wa lóhùn. Mo dúpẹ́ ní on behalf of everybody. Kọ́mọ̀rá Yẹ́misí, mo rí yín o, gèlè tèmi ó tún lágbára. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ everybody tó wà níbí báyìí, àwọn tó ti lọ náà Ambassador Tókunbọ̀, Barrister Ògèdèngbé, everybody tó participate àtàwọn tá à ń kọ sílẹ̀ náà. A dúpẹ́. Àwa tá wà nílé náà tá à ń wò àtàwọn tá máa wò, ẹ ṣé. History náà ló ń kọra ẹ̀ sílẹ̀ náà, ó dẹ̀ depend lórí bí wá ṣe ń kọ history yẹn sílẹ̀. Ká máa wà intentional nípa gbogbo tá a bá ń ṣe. Torí ẹ̀ náà la ṣe máa kí wa, wọ́n ní yin náà ló máa ń jẹ́ kéèyàn ṣe mí. Ọwọ́ la fi ń wẹ ọwọ́ tó fi ń mọ́, àti wẹ tèmi báyìí. Bẹ́ẹ̀ la dẹ̀ máa wà cooperative láti máa ṣe every time tá a bá ti ní opportunity láti represent àwọn èèyàn wa. Ẹ ṣé gan ni, tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún ríra wa láyọ̀ àti àlàáfíà. Nígbà yìí báyìí a fẹ́ close meeting ti tèmi. Gbogbo nǹkan tá a dẹ̀ ti ṣe lénìí, wọ́n ní gbogbo àbá tí alágẹmọ bá dá ní òrìṣà òkè ń gbà. Mo mọ̀ pé Elédùmarè ti gba àdúrà tó wà lọ́kàn gbogbo wa fún ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá nation. Gbogbo nǹkan tá a dẹ̀ ti sọ lórí ọ̀rọ̀ Coup yẹn náà, àwa tá a ti gbọ́ náà á mú lò. Mo dẹ̀ hope pé tó bá máa dé ẹjẹ́ àṣẹ tí ó fi dé ọ̀dọ̀ àwọn tó ń ṣèjọba, wọ́n á lè gbọ́ voices gbogbo nǹkan tí àwa ọmọ Yorùbá ń sọ. Ẹ ṣé, owó tún di next week. Orúkọ tèmi ò yí padà, Fúnmi Akàndé. Ṣé o bá ń sá secretariat bá wa gbé music sí? Thank you, sister. Yes, ma'am. A miss àwọn bàbá àti ìyá lénìí, àárá àwọn kọ̀ọ̀kan lénìí bóyá wọ́n busy. I think so. Ẹ ká máa béèrè ara wa lọ́wọ́ ara wa. Okay. Ẹ jọ̀ọ́ mi ò mọ̀ bóyá music yẹn ń play o. Kò play àgbọ̀. Kò play. Bẹ́ẹ̀ni. Ọ̀gá ẹ má bínú o. Ẹ jẹ́ ká kọ́, ó yẹ ká ti mọ̀ náà. I will lead the iṣẹ́ wa fúnlẹ̀ wa. Orílẹ̀-èdè wa ká gbé gíga káàkiri. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù lábọ́ ká ṣiṣẹ́ kájọlá. Ìṣọ̀kan òmìnira. ká máa lépa tẹ̀síwájú lọ́nà ire. Àtúntò dára. Ọmọ wa dìde. Bọ́ sípò rẹ̀. Ìwà
ìmọ́lẹ̀ ògo àdúláwọ̀ Yorùbá nation. Now. Thank you very much. And Ọlọ́run á ṣọ́ wa di ọjọ́ mi, ọjọ́ ire. Thank you very much. Take on. On classes, there won't be musical refreshment today. Next week, reminder. Thank you very much. God bless you. Let's take on. Thank you so much. So, whatever. Ó dàárọ̀. Bye bye. Táyé mi sí ẹkú iṣẹ́ o. Báwo ni iṣẹ́ wa dáadáa? Ẹ ṣáà mú wá. Ẹgbẹ́ kìíní wá o. Ẹ̀yin ló kọ̀. It is well. Ẹ kú iṣẹ́. Oh God, shalom. Ó dàárọ̀. Ó dàárọ̀, take care. Ẹ bá mi kílé o. I'll go, you too, ma. Bye bye. I actually think Ó he's dàárọ̀ o. really. Night, everybody. God bless you. Ó dàárọ̀, ambassador. Ẹ ṣé mà. I saw your Ẹ̀rọ tweet. padà join yín ni ó dàárọ̀ mo lọ fún Oh fellowship. yeah, a rí pé ẹ ti lọ tẹ́lẹ̀. Ẹ ṣeun mà. Ó dàárọ̀. Ó dàárọ̀. That's Sebastian's friend, really.